ẹ̀yin tèmi ṣe wà. Ṣe wà dáadáa. Good evening. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ́. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Bísọ́lá. Ṣe wà dáadáa. I miss everybody. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ́. Ẹ máa pa àwọn èèyàn pé Bísọ́lá is on board o. Bísọ́lá is on board. Fumines, I saw your missed call. Oh, okay. Yeah. Thank you, my sister. Mo ṣe ń rí kọ́ yín ni o, Aunty Bọ́sẹ̀ JMK. Thank you so much. Thank you. Love you, ma. Oh, okay. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ́. Bísọ́lá is on board. Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rojú kókó. Ẹni tẹ́ fẹ́ rí tó fẹ́ máa rojú kókó. Ẹ sọ fún pé kó wá gbọ́ ètò Bísọ́lá nìkan ló lè pa lẹ́rìn ayọ̀ o. Ètò Bísọ́lá àdùjọ yín lọ. Welcome on board, Olúwafúntọ́ Praise. Welcome on board. Lófẹ́ Kẹ́hìndé, did I call it right? Welcome on board. Yusuf, welcome on board. Abisola, welcome on board. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn máa bá mi like, ẹ comment, kẹ́ máa bá mi share. Ẹ kú ọjọ́ mẹ́ta ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Ṣó ń dùn fún mi? Hey, thank you my darling fún mi. Olúwatósìn, welcome on board. I really appreciate all my fans. My fans are the best. They are the what? They are the best. I really appreciate your love, your support, your concern at all time. Ẹ má bínú last week tí mi wá fún live show. Mo fẹ́ try kí n tẹ̀ wá níjọ́ Saturday yẹn, but ọlágbára, so we have program ni kò sí anything. Ajayi, my brother, welcome on board. Happy to have you this week. Thank you, my brother. I'm so happy to. Ẹ̀yin fans mi tẹ́níyà, we want to hear your voice. We want to hear. Ṣebí mo ń ju show every week. Ṣebí you are hearing my voice. Fumines, thanks for your call. I saw your missed call right now. Thank you. Welcome on board. Priscilla, welcome on board. Shamsu, welcome on board. We really miss you, ma. I miss you too. I really miss all my fans. Ẹ má bínú sí mi. Mo tẹ̀ tún fẹ́ try kó bóyá kí n go live during the week, but ẹ wò ó, k'Ọlọ́run ṣàánú ni, k'Ọlọ́run ṣàánú. That last will really pay me. Hey, sorry fún mi. Only it really pay. Why don't you really pay yín ẹ̀yin tèmi? Ṣebí mo do show every week, then at least ó kéré jù two shows. Ma make sure pé mo release at least ó kéré jù in both my page, both this page 13 wò mí, ẹ̀yin tẹ́ ti follow backup page mi, Bísọ́lá Global page backup, please go and follow it. Go and follow Bísọ́lá Global page backup, please. Gbogbo show tẹ́ bá rí ńbẹ̀ kẹ́ máa like. Clement, welcome on board, my brother. Ọmọtọ́ṣọ́, my sister, welcome on board. This my sister Ọmọtọ́ṣọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n dẹ̀ wà active. Very active. Thank you so much, my darling sister. Love you. Dami Gold, thank you. Alẹ́ yìí mi fẹ́ ká pẹ́ rárá because náà la bẹ̀rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé most àwọn fans mi Naija náà pọ̀ sí jù. Ẹ̀yin Naija dẹ̀ ní ẹ̀ kì í pẹ́ sùn. Sarah, welcome on board. So let's just do 1 hour show. Then tomorrow
a máa lọ sínú Agbalagbolo show wa dáadáa. So we start by 8 p.m. tomorrow. 8 p.m. Nigeria. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn jọ ẹ máa share, ẹ máa share, ẹ máa share. Ẹ̀yin tí ẹ̀ ti invite èèyàn sórí page yìí rí, what are you doing? Please keep on inviting people. Keep on inviting. Mo dúpẹ́, my sister, welcome aboard. Yusuf, welcome aboard. Call me Sinoliski. Oh, welcome on board. Dami God, welcome on board. You are welcome. Hey, Omolara, thank you, my sister. So, bẹ́ ṣe ń wá Ayọ̀délé, welcome on board. Bẹ́ ṣe ń wọlé yẹn mo rí gbogbo yín tí bá ti dárúkọ ẹ má bínú, everybody ni máa dárúkọ. So, bẹ́ ṣe ń wọlé yẹn máa share tí mo bá ṣe ṣe ń bí. I love to see your comment. Begin to comment, type something, type. Then begin to like 2 minutes. Ẹ má bá mi tẹ like yẹn like 2 minutes, please. Kọ́ lè mọ̀ pé nǹkan tá à ń ṣe ń bí nǹkan tó wà okay ní every 2 minutes. Ẹ máa press ẹ̀ gan kẹ́ máa tẹ like yẹn. Then bẹ́ẹ̀ ṣe ń like ẹ máa bá mi share. At least ẹ share fáwọn èèyàn. Àwọn kan ló share fún yín. Tẹ débi tẹ ń jàǹfààní. You are good ma. Thank you. Abimbola, Bukola. Thank you. Falalu, welcome on board. So ẹ̀yin náà ṣe kí ni ẹ share fáwọn àwọn kan tí ẹ pè mí pé ẹni báyìí ló invite mi, ẹni báyìí ló invite ló share fún mi nǹkan. You know, it's a very mama to gbaski. Thank you, Yinka. Thank you. So ẹ̀yin náà ṣe kí ni ẹ invite èèyàn. This weekend is our giveaway. Oh my loud. Ó máa super gan bẹ́ẹ̀ ni my sister, ó máa super fún mi. So this week ẹ má bínú sí mi pé tọ́jọ́ mẹ́ta tí mo ti ṣe giveaway last. Ṣáà tí ní máa kò tí ní máa lọ sí 4 weeks báyìí. Ẹ má bínú sí mi, ọ̀nà ló pọ̀ ẹ mọ̀. Mo ń ṣe síra wọn ni. So àbá ní àtúnṣe díẹ̀ sí ibi kan, àtúnṣe díẹ̀ sí ibi kan. That is it tí mo fi ṣe ní láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. But this weekend at least bó tiẹ̀ jẹ́ few people. Bí ò tó 60 mo lè má lágbára láti ṣe tó 60 people but at least bó jẹ́ àwọn èèyàn díẹ̀ wọ́n mọ̀ especially àwọn tí mo mọ̀ pé wọ́n wà very very committed tó wà very very in fact àwọn kan wà tó yẹ pé tí n bá ti rí kọ́mẹ́ǹtì wọn báyìí kọ́mẹ́ǹtì ti pọ̀ gan ni mo kàn ṣe máa ń like o because èèyàn mi àwọn ò pé fún Bisola ò tiẹ̀ kò sọ nǹkan kan lórí nǹkan tí mo comment Bisola Tosin welcome on board kò sọ nǹkan Damilola welcome on board pé kò sọ nǹkan kan lórí nǹkan tí mo sọ everything ni mo rí o mo máa ń kà ó lè tó di second day ngbà mí bóyá tí n bá busy but sure I will read it and I will like it so gbogbo ẹ̀ ni mo rí so àwọn kan tẹ̀wà tó yẹ pé they will type like 2 times 3 times wàá mọ̀ pé àwọn eléyìí they are following so that is it. Bose, thank you, welcome on board. My sister Saeed, welcome on board. So today let's talk about topic yìí àti bẹ̀rẹ̀ ní last time, why marriages fail. I wrote about 13 points or 40 points. So that pé mo mention 1 point ní last time. Mo fẹ́ ká parí ẹ̀ because ìdí tí mo fẹ́ jẹ́ ká fi parí ẹ̀ ni pé nǹkan kan ló come up. It has been long we see ourselves like this. Àbí o mama tole tó yáyì. Thank you jare Yomi, Dami Gold. Thank you. Àwọn tẹ́ tí rí please invite them. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú kinní yẹn, ó lè jẹ́ àwọn tí marry nínú live show yìí ló máa gba giveaway. Ó lè jẹ́ àwọn tó wà engage ló máa gba giveaway. So bó bá ṣe rí sí mi ni. Tẹ́ bá lẹ ṣe máa wà engage, ẹ kò gbìyànjú láti máa wo show mi. Tẹ́ bá ti wò tán ó ní mi ṣe ń ṣe nǹkan tó lọ́gẹ̀ẹ́rí pé show mi tó bá pọ̀ jù ló máa jẹ́ 10 minutes. 7 minutes 8 minutes so kò tí ì pọ̀ jù fún nǹkan tó máa ṣe wá láǹfààní so tẹ́ bá wò ẹ like ẹ comment kẹ́dẹ̀ share sáwọn tó máa ṣe wọ́n láǹfààní. Welcome on board my Idowu. Good evening madam Tole thank you ma. So ẹ share that is it automatically Facebook máa gbé wá fún mi pé ẹ wà engage so wọ́n máa ń gbé list yẹn wá I think it's every week so ó lè já àwọn yẹn ni mo máa fún ní giveaway yẹn tàbí àwọn tí ń bá rí ní live show tàjọ ṣe live show lẹ́ni àtọ̀là ni wọ́n máa gbà so ó depend tẹ́mi bá ṣe darí so that is why tó jẹ́ pé ẹ ní láti miss ẹ̀ so kí ló jẹ́ kí n fẹ́ ká parí why marriages fail is that during this week lèèyàn kan pè mí pé ṣe mọ̀ pé mo sọ pé mo ń ṣe matchmaking gẹ́gẹ́ bí mo yẹ sọ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe matchmaking tèmi ó lè yàtọ̀ sí béèyàn míì ṣe ń ṣe tiẹ̀ mo máa ṣe tèmi nílànà t'Ọlọ́run because mi ìfẹ́ ṣe rárá tẹ́lẹ̀ but mo wá rí i pé nítòótọ́ àwọn kan ń wá ọkọ nítòótọ́ àwọn kan ń wá yàwó so tí n bá fẹ́ ṣe é màá ṣe nílànà Ọlọ́run
báwo mo ṣe máa ṣe ni pé tí má ti gba àmọ́ ti ní details àwọn kan sìn tí má ti má tó bá sọ pé ìwọ ọkùnrin ò nídìí ìyàwó tí má ti gba details ẹ ọmọ ibo ni ẹ kí ni age ẹ iṣẹ́ wo ló ń ṣe irú obìnrin wo ló fẹ́ everything tí má ti gbà màá tún ní láti find out bóyá nǹkan tó sọ òótọ́ ni so tí máa rí i pé ok nǹkan tó sọ real máa yẹn stage nọ́bẹ̀ yín méjèèjì kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́ bá ti sọ̀rọ̀ tẹ́ bá ti ríra yín tẹ́ like ara yín màá ní kẹ́ lọ pray sí so tẹ́ bá ti lọ pray sí I like your butterfly shade oh, thank you jare my brother thank you àwọn shade kan tiẹ̀ tún ń bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn má worry so where is Tèmilolúwa mi tí rí Tèmilolúwa o ẹ bá mi kàn sí so tí mo bá ti rí i pé ṣéègì nọ́mbà tẹ́ ti bára yín sọ tẹ́ like ara yín màá ní kẹ́ lọ pray sí tẹ́ bá pray tán má ní pé wà ókè pé lè fẹ́ra yín màá try láti cancel yín as a marriage counselor tí má cancel yín tí bá bá yín sọ tẹ́ bá rí i pé okay you are good to go màá make sure pé mo push yín gan débi pé kẹ́ ṣe introduction at least kó tó di pé mo fi yín sílẹ̀ so irú yẹn mo lè ṣe so kí ni mo wá fẹ́ fà ọ́ ni wípé èèyàn kan tó wá ní òun interest ní weekend yìí ní last week I mean mo wá ní òkè mo ní ọmọ bíi ọmọ 25 years kan sọ́wọ́ ní Nàìjíríà ló bá ní is your wig I like thank you like my wig thank you my darling thank you so much Ọlọ́fẹ̀tósìn welcome on board thank you my darling so ló mọ wá ní mo léèyàn kan bíi 25 years ó ní kí n jọ madam tolétolé ó láwọn tó bá wà ní between 22 to 32 yẹn ó lóun ò fẹ́ wọn mo ní kí ló dé ó lóun ò fẹ́ wọn ò send your own ma which thing what will I send fún mi next so ó lóun ò fẹ́ wọn mo ní kí ló dé tẹ́ ẹ̀ fẹ́ wọn ó nítorí àwọn yẹn nu wọn ti fẹ̀ jù pé nǹkan tó ń wà after ni pé owó tó máa ti pàdé obìnrin báyìí what they want is money I mean tó máa ti pàdé ọkùnrin wọn á kọ́kọ́ bi ẹ́ pé do you have car do you my birthday is next month so I want to buy this and buy ìwọ tó jọmọ kékeré tó ti jọmọ 22 years tó ti fẹ́ lo Brazilian ear tó ń tà ní 200,000 250 o rí pé kọjá àyè ni so olómàmú mi repeat why marriages fail mi tí ṣe náà dò mo kàn ṣe bóyá ẹyọ kan mo sọ ní last time olómàmú mi fẹ́ ṣe show yẹn ní weekend yìí even also mo bá ṣe sùn the other time celebrate ó tọ́jọ́ mẹ́ta my sister ó tọ́jọ́ mẹ́ta good morning from your side because I know you are in the morning now good morning you have not invite people from your side I've not seen so many people I think maybe it's just one person you have to invite people from your then this my sister that is from ibo náà ti wá iná mo ti gbàgbé if I see her so you have to invite people please so why marriages fail. Number one of it is that if you don't like yourself, as a lady, as a guy, if you don't like yourself, your marriage may fail. Tell me why. Now, tó bá ti di pé ìwọ obìnrin, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ sí, tó ti jù kékeré, tó ti jù ọmọ 25, 26, 27 years, tó jẹ́ pé nǹkan tó ń lé ni pé you just want to marry. You just want to marry. You don't even prepare for the marriage. To go for seminar like this, you don't have time. All what you have time for is to watch something that cannot even benefit your life. Ní time láti lọ fún counseling. Ní time láti ṣe anything tó jẹ́ pé ó lè educate marriage life. All what you want is I want to get married. I want to get married. You don't love yourself. Because you are still young ọmọ tó ṣì wà ní below 30 kò sí nǹkan tó ń kọ́ wọn lójú pé okay you want to your youth age is a age that you need to embrace that you need to appreciate that you need to love is a age that you need to prepare for that your future. So ẹ̀yin tẹ́ bá ti marry ẹ má máa rò pé ilé ayé ti fẹ́ parẹ́ ogun ni o ayé ni o no time tó yẹ kẹ́ prepare fún future ni. Time tó yẹ kẹ́ prepare fún life yín ni time tó yẹ kẹ́ prepare fún bí nǹkan ṣe máa better fún yín ni it's not the time to be crying or the time to be chasing man around or the time to be sleeping with man around no if you love yourself wá rí pé you will not do yourself any harm ní ṣe rẹ̀ níkà
tó bá fẹ́ràn ara ẹ ò lè ná ara ẹ ó ti rẹ́ni tó gbẹ́ etí ara ẹ rí no perfect thank you Olúwatósìn no you know this marriage if you rush into it you can rush out if you don't prepare enough the marriage can fail. True fact. Thank you. So if you love yourself, you will take time about yourself. Okay, mo nífẹ̀ẹ́ ara mi, mi ìfẹ́ jẹ́ kó máa sọ pé ẹni yìí o, òun ti bi kan bọ́ síbi ìkejì. Mo nífẹ̀ẹ́ ara mi, mi ìfẹ́ jẹ́ just that they are not ready to learn and they have a lot of marital problem here. When they are having a lot of marital problem, let them come and learn. Manna cannot come from heaven. And Jesus Christ cannot come down to teach us. It's what we are hearing that can improve us. I tell you, it's where you invested that we will harvest. Ibi tó o bá gbìn sí o lè ká ń bẹ̀. So nǹkan tá a bá dẹ̀ ti fowó rà ó máa níyì. Honestly, wọ́n ní nǹkan tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. There is no mo rẹ́ni tó sọ fún mi ó wà níbí ìbáyìí tó ń gbọ́ mi tó ní pé marriage òyìnbá má dàrú ká lóun ti mọ̀ mí fọ́ kì í tẹ̀ ń ṣe èèyàn kan wọ́n pọ̀ bẹ́ẹ̀. Don't sọ fún mi pé Bisola ká ní mo ti mọ̀ yẹn about 2-3 years ago maybe I won't leave my marriage because I left my marriage because of minor thing because something that is not even that important but then somebody that is pushing me it normally says I should leave. If you leave he will come and beg you 3 years now he has not come. so please let us encourage them. If you see anybody that their marriage is not that perfect, encourage them to come. There is no how they will attend this live show 2 or 3 times and they will not learn 1 or 2 things. They won't. They will learn. So what am I saying is that you have to love yourself. Youth age, ẹni kò bóyá ìsídà kò fẹ́ law school ni go to school. Bóyá o fẹ́ kọ́ṣẹ́ ni kọ́ṣẹ́ gidi. Bóyá time tó fẹ́ learn 1 or 2 things, do it because when you get married, your life will be divided. You are right. That is why I really miss you. Thank you, my darling. Fumlens. Your life will be divided. You will not own your time anymore. Time tó bá wù ẹ́ tó ń jí nísìn àbí oúnjẹ tó wù ẹ́ tó ń jẹ nísìn when you get married, it will not be like that. You have to do this, you have to do that. Your husband will say, this is what we want to eat. Ọ̀tọ̀ ni nǹkan tá máa wù ẹ́ ń jẹ. Your children will say, this is what happened. Have you finished? What is it? My TV is not working. It's not working? I don't think I will need my phone. Take this phone. I don't need the second phone. Go. So, I'm so sorry, my dear people. So, it's the time that you need to prepare. Okay, kí ni mo fẹ́ ṣe? Nǹkan tó wá máa ń ṣe mí láàánú nowadays ni pé àwọn youth wa they don't want to learn. They want to rely on somebody. Why are you relying on somebody? Oh my God. It means ẹ̀yin obìnrin, you don't know what you carry. You are a virtue. You carry gold. You carry diamond. God did not make trash. Everything that God created was good and perfect. So why tí ẹ̀yin youth nowadays say believe pé tẹ́ bá ti rí ọkùnrin ayé yín ò ní nítumọ̀? No. As a matter of fact, you are a blessing because God said there is blessing after man. That is, that man is not perfect. His life is not full. It's not that full, not full. It's not that full. Kò kún tó láì jẹ́ kó rí obìnrin until they get married. Their life is not that complete. Let me use that English. It's not that complete. And the blessing they are talking about is until they get married. If they get married, there is blessing. It means it's you that will go and change his life for good. It's you as a lady that will bless his life for good. So somebody that you want to go and change his life for good, why are you now chasing him? Why are you telling him, does he have car? Does he have house? Is he working? What is paycheck? What is his salary? No. You are looking good, Mama. Thank you, my darling. No, it shouldn't be. Please. You have to love yourself. Tó bá fẹ́ràn ara ẹ, wàá wò pé ké as a lady, kí ni mo lè fi youth mi máa ṣe kó tó di pé mo marry. Ṣe iṣẹ́ mo rọ́mọ tán fi sẹ́nu ìkọ́ṣẹ́ tó sọ pé torí àwọn parent òun ò sanwó ìkọ́ṣẹ́ yẹn tí ò lọ mọ́. Ọ̀gá ẹ̀ ò lé o. Ó rí owó tó fi ń raṣọ torí mo béèrè pé àwọn aṣọ tó ń ra nǹkan kan ní boyfriend ló ń fún un. Okay, boyfriend ẹ̀ ló fẹ́ lówó tó fi ń raṣọ tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Why tó fi wá mú owó yẹn kó lọ fi sanwó ìkọ́ṣẹ́ yẹn?
kó lọ fi sanwó ìkọ́ṣẹ́ yẹn so that mọ́mí ẹ̀ bá dẹ̀ ti wá rí fún ẹ kó dẹ̀ fi ra nǹkan tó bá fẹ́ rà. But youth of nowadays, they will not think like that. Eléyìí tẹ́ fi ń béè lọ́wọ́ ọkùnrin pé do you have card? Why can't you ask a guy, do you have something upstairs? Do you have brain? Is something up there? Ènìyàn tó bá even tí ò bá tí ì rí ṣe lénìí, tí ò tí ì ní owó lénìí, kó bí pé kò lè rí ṣe lọ́la. Where is Whiteley? Mr. Odun, I have not seen Whiteley. But ó dàgbé mo ti rí ìyàwó wọn. Maybe they are using the same force. I don't know. Èèyàn tí ò rí ṣe lénìí, show me pé kò lè rí ṣe lọ́la. No. Ẹni tí ò tí lówó lénìí, kó tó before you kílẹ̀ tó mọ́, ó lè di millionaire. So I'm encouraging all youth, please love yourself first. Invest in your youth age. Invest in yourself. Don't limit yourself. Don't degrade yourself. Don't think until you run after a man that you can make it. Build yourself to the standard that even if a man did not see you, he will not eat. I tell you. Build ara ẹ̀ débẹ̀ pé tí ọkùnrin gan ò bá rí mi kò ní jẹun. Ṣe rẹ̀ lẹ́ni tí wọ́n máa sá tẹ̀lé. Kí ni nǹkan tí wàá fi máa sá tẹ̀lé ni pé have something doing. Even if you don't even have something doing, have something upstairs. Have ideas. Ma, things are really happening here. That is bad. That is bad. So you have to love yourself first. If you don't love yourself, talk or share any shipe. Wait, anybody comes, I just go. There is no how the marriage will not fail. I tell you, please let me share. Let me like. There is no how it will not fail. That is number one thing. Number two, why marriages fail? Number two, people don't love each other. What they love is marriage. Yes, that is number two. The number two things that breaks home. If they don't love each other, o pàdéyàn, o ask it out. Bóyá bó ṣe dress níjọ́ yẹn as a guy, bóyá ó jẹ́ èèyàn kan tó kit up. O mọ̀ bóyá ló lọ yáṣọ ọ̀rẹ́ ẹ̀ tó wọ̀. You don't know. O mọ̀ bóyá olórí aṣọ ẹ̀ ló wọ̀ lọ́jọ́ yẹn. You don't know. But torí pé you like somebody that normally dress good. Bó ṣe rí, wow, I love this guy. Òun náà ti rí mood ẹ̀ kó dà pé o like òun, á toast ẹ̀. Bóyá ló wá toast ẹ̀ ibi tẹ́ ti jọ rìn gbérégbéré, oyún dé, ẹ fẹ́ra yín. And the beauty is no more there. You don't love his personal something. You don't love him you don't love the person in him. It's the beauty that you love. Now, or is the dressing that you love? Nígbà tó bá wá dress mọ́, àwa máa sún ẹ. Àwa máa wò pé what is all this? Kí ló sún ẹ débẹ̀? That is number two. If people did not like each other, maybe you just love material things. You don't love, or bóyá obìnrin tó nídìí, tó ṣèdí rẹ̀kẹ̀rẹ̀kẹ̀, ìdí yẹn lórí. Not that you really love that lady. Ìdí yẹn lórí tàbí ọyàn lórí or beauty. Don't misquote me. It's good to marry somebody that is beautiful, of course. But má jẹ́ kó jẹ́ number one. Nígbà tán mo bí obìnrin kan, mo ní irú ọkùnrin wo ló fẹ́ láti fẹ́? Ó ní Aunty Bisola. Ọkùnrin tó ga, tó dúdú. See? Tell me, irú yẹn sìn, I just believe you that you are a good someone. Thank you. Call me Sinoliski. Thank you. Irú yẹn sìn tí mo béèrè pé irú èèyàn wo ló fẹ́? Tó níyàn tó ga, tó dúdú. Ẹni pé ó ti mú wrong number. Because tó bá ga tó dúdú tí ò ní wà nǹkan. Tó bá ga tó dúdú tí ò wà òkè nǹkan. We parents, we just need to work hard and be giving our children advice. I tell you, that is why I say this my show is not for adults, it's not for children alone. Ẹ̀yin tẹ́ bá ti lọ́mọ tọ́mọ yín bá ti ń wọ 16, 17, 18, jẹ́ kó máa gbọ́ ètò yìí. Be putting this thing in their brain. I tell you, be investing this thing in their life. Let them know the right hand from the left hand. Let them know that if they go to that part, ó léwu. What of if the guy is rich, is handsome? Exactly. Tí tó bá ga, tó dúdú, tó jẹ́ pé okay o. Tí ò wà okay, tí ò ní manner, tí ò mọ̀ràn sọ. Tó jẹ́ pé tẹ́ bá marry tán, wàhálà máa ṣẹlẹ̀. So what will now happen?
Do you see any marriage that is working today and you ask the couple, oh, wife, what is the secret of this thing of this marriage that is still working? To wá sọ fún ẹ pé, it's because my husband is tall and dark. That is the secret why the marriage is still working. Have you ever seen somebody tó sọ bẹ́ẹ̀ rí? No. So instead of you saying ẹni tó ga tó dúdú, I know everybody ló ní choice, but that one shouldn't be your number one priority. Normal bí ẹ as a lady, irú type wo ló fẹ́? At least mo rò pé nǹkan tó yẹ kọ́kọ́ sọ ni pé a God-fearing person. Because ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run kò lè gbọ́wọ́ sókè kó nà ẹ́, no matter how. Tó máa sọ pé òkè kí ni number 2 tó fẹ́, yẹ kó sọ pé òkè somebody that acts future. Somebody that is future is bright. How will you know that somebody that is future is bright is that o lè rí ọkùnrin kó jí láàárọ̀ kùtù kó máa sùn. Kó sùn dágo 10 kó wá jí lágo 10 kó máa rìn kiri títì. Gbére. Wá ti mọ̀ pé nothing is for him. But tó bá rẹ́ni tó yẹ pé bí ò tiẹ̀ tí níṣẹ́ but tó ń hustle, ó ń sá eré kiri, ó ń tiraka, ó ń ṣe. Wàá mọ̀ pé future ẹ̀ máa bright because kì í ṣe ọ̀lẹ. Yes, ẹni tí ò kàwé ń sìn, tí ò kọ́ṣẹ́, a ní kó lọ kàwé kò kàwé. A ní kó lọ kọ́ṣẹ́ kò kọ́ṣẹ́. Kò learn anything, kò ṣe nǹkan kan. Ó kàn rìn kiri àdúgbò, ó wá ní is the love of your life. Onítorí ó ga, ó dúdú. No! This is nǹkan tí marriage fi ń dàrú rèé. This is one of it. Irú ẹni yẹn kò lè sí nǹkan kan tó fẹ́ dà fún ẹ. Even nǹkan tó bá irú àwọn yẹn náà pè lẹ́lẹ́dẹ̀, bó fọ̀ wọ́n sórí bẹ́ẹ̀dì wọ́n á padà sílẹ̀ ńlẹ̀. Irú àwọn yẹn gan kó invest life wọn, they will not make use of it because ìbẹ̀rẹ̀ ayé wọn gan, they don't know what they are doing. Bẹ́ẹ̀ ni o, true talk. Mo dúpẹ́, thank you ma. They don't know what they are doing. So number 2, if people did not love themselves, tí ìfẹ́ yẹn ò jinlẹ̀. If you love somebody genuinely, you won't see his or her mistake. You won't. Oh, ní rí mistake here. If you really love him, oh, ní máa sọ pé àwọn couple kan ni mo dá sọ̀rọ̀ wọn gbà kan. Ló sọ pé ìdí tóun fẹ́ fi marriage yẹn sílẹ̀ ni pé ọkọ òun máa ń fi ọwọ́ yún very silly something. Ọkọ máa ń fọwọ́ yún ìdí ẹ̀, tó bá ti wá fọwọ́ yún ìdí yẹn, á wá gbóòórùn ẹ̀, wá lè fọwọ́ yẹn lọ jẹun bẹ́ẹ̀. So ìdí tóun fẹ́ fi kúrò ní marriage tiẹ̀ nìyẹn. Do you see how silly it is? Torí pé ó fọwọ́ yún ìdí ẹ̀, ọkùnrin fọwọ́ yún ìdí ẹ̀, ó wá gbóòórùn ẹ̀, so ọwọ́ yẹn kò wá ní fọ́, ó wá lè lọ fọwọ́ yẹn jẹun àbí kó fi ṣe nǹkan. Wá ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ yẹn ò jinlẹ̀. There is no love. If there is love, you will correct each other with love. Men did not like confronting them, like ẹ̀yin tẹ́tí follow what did I call it? A to Z in marriage. Mo ti ṣe A and B, right? Ẹ̀yin tẹ́tí gbọ́ A and B, ẹ tẹ yes. Mo ti ṣe A and B. So ó dà pé C, mo ti ṣe C, but mi ti post ẹ̀. Mo máa post C, I think. Where by Sunday or Monday. Ẹ̀yin ẹ rí pé ẹ̀yin tẹ́ bá ń follow kíní yẹn dáadáa, tẹ́ bá fi sí ṣe. Yeah, it's so funny. Ẹ rí pé you will love it. So what am I saying is that báwo ló ṣe máa sọ pé ọkọ ẹ fọwọ́ yún ìdí wá gbóòórùn ẹ̀. Ọwọ́ yẹn á tún kì sí mú. Tó bá tún kì ọwọ́ sí mú. Kò tó nǹkan tí o máa torí ti bẹ́ẹ̀ fi gbéyàwó yẹn sílẹ̀. Ibi tó ń lọ yẹn, is the man perfect? You can leave your husband fún àwọn reason tó bá wà genuine kan. Mo ti máa ń sọ all the time, like 5 things. Number 1 of it ni pé tó bá ń nà ẹ́ gan, always tó ń nà ẹ́. Always tó ń yes, Fumines, thank you. Tó ń nà ẹ́ gan, kẹ́mi ẹ̀ bá lè save, you can leave. Then number 2, máa kàn sọ méjì ńbẹ̀, there are 5, but I will just mention 2. Then number 2, tó bá jẹ́ the type tí ò fẹ́ kí future ẹ̀ kó bright, tí ò fẹ́ jẹ́ kó ga, tí ò fẹ́ jẹ́ kó níláárí, bóyá o fẹ́ kàwé ó ní no, o fẹ́ lọ school, o fẹ́ kọ́ṣẹ́ ó ní no, mo rẹ́ni tó sọ pé kíyàwó má wà sórí social media pé torí ibẹ̀ ló ti máa kọ́kọ́ kúkọ́. Irú àwọn ọkùnrin tó jẹ́ pé they don't want their wife to go anywhere, wọ́n fẹ́ fi sábẹ́, wọ́n fẹ́ kó make ẹ̀, wọ́n fẹ́ kó níláárí, wọ́n fẹ́ kó lọ́rẹ̀ẹ́, wọ́n fẹ́ kó mingle with anybody. Irú ẹni yẹn tó bá sọ pé ò fẹ́ mọ́, kò ṣẹ̀ṣẹ̀ inú ẹ̀, because àwọn tọ́lọ́run kó fún ẹ kó ràn lọ́wọ́, tó bá ti jẹ́ kó ràn wọ́n lọ́wọ́, the sin will be on your head. It will surely be on your head. So why marriages fail
one of it is if people did not love each other. If they don't love each other, the marriage can fail. Yes, the marriage can fail. Hey, èèyàn tèmi, Olúwa pọ̀ sí. Thank you, ma. Thank you. Gbogbo àwọn aṣọ tẹ́ ẹ̀ rí mi tí mò ń jù sára yìí. Àwọn tó ń ṣe nìyẹn o. Ẹ bá mi follow wọn, kẹ́ bá mi patronize wọn. Please. Ẹ bá mi follow wọn, ẹ bá mi lé wọn mú. Wọ́n ṣe wọlé yẹn. Èèyàn ló wọlé yẹn o. Ẹ bá mi lé wọn mú, kẹ́ follow wọn, ẹ lọ sí Instagram wọn. Ẹ máa rí different kind of dresses. Fine dresses. Lówó ṣe kínní, wọ́n dẹ̀ deliver worldwide. OT Rishi. Láti ẹ̀ ti type OT Rishi sí kí náà ti ń pè Instagram, ó máa gbé wá. Wọ́n dẹ̀ wà lórí Facebook náà. I think her name is Akintomide Olúwapọ̀ lórí Facebook. So ẹ bá mi follow wọn, is my good friend. Àwọn ni wọ́n jù mí ní different dresses. Now, kí ni mò ń sọ ni wípé today's topic is why marriages fail. Why marriages fail. Now, number 3 is people loving material things. When mo ti fẹnu bà lẹ́ẹ̀kan yẹn. If you love material things, you don't love. Yes, thank you, my dear. Yes, that is it. Rashi clothing collection. So òun nìyẹn. Ẹ bá mi lé wọn mú, ẹ jọ̀ọ́, gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi. Ẹ bá kò sí nǹkan tán kì í ta. Wọ́n ń ta dress, wọ́n ń ta bàtà, wọ́n ń ta bag, wọ́n ń ta ready to wear. Aṣọ tán ti rán síbẹ̀. Gbogbo ẹ̀ náà ń tà. Òun nìyẹn. Ẹ bá mi lé wọn mú. Ẹ bá mi tiẹ̀ kọ́kọ́ kí wọn. Ẹ bá mi kí ọ̀rẹ́ olùkọ́. Ẹ bá mi kí wọn pé Olúwapọ̀ sí. Olúwapọ̀ Akintomide, welcome on board. Ẹ bá mi kí wọn, is my number 1 fans though. So, people loving material things. Bóyá ẹni tó lọ bá, ẹni tó lọ rí. But how can we identify someone who really loves you? Thank you, Obadimu. I love that question. You can recognize them. Bible says by their word you shall know them. Now, ọkùnrin tó wá bá ẹ tó sẹ pé mo like ẹ, mo lè dòkè, mo lè dilẹ̀, mo lè ṣe kinní kan, mo lè ṣe tọ̀hún. Wàá bẹ̀rẹ̀ sí ní máa wò ó. Number 1 thing, tí ọkùnrin bá ti wá ask her out, as a lady, ask him, when are we getting married? Kọ́kọ́ sọ pé this thing we are about to enter, are you going to date me or you want to marry me? Tó bá sọ pé I want to, thank you, Mr. Ọdún, wọ́n ti ń kí yín o. Wọ́n ti ń kí yín o, Olúwapọ̀, wọ́n ti ń kí yín o. Thank you, Sterling, thank you. Kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé this thing we're about to start, is it going to lead to marriage or what? Tó bá ti please, Sterling, please help me patronize her. I know you sell good things. You buy good things. Please help me patronize her. So, this is for plenty for outside. Yes, but shine your face. Thank you. So, kọ́kọ́ bí pé this thing yìí, are you going to marry me or we just going to date? Tókùnrin bá ti lè kọ́kọ́ sọ fún mi pé I don't know yet, but ṣáàjà máa ṣe lọ. Sir, don't go. Don't ever try it. Tókùnrin bá ti fún ẹ lésì pé I don't know, maybe this relationship will lead to marriage, but just let's move on. Just let's start. Ìwà ẹ̀ lá jẹ́ kí n mọ̀, àbí bá ṣe ń ṣe lọ ni màá mọ̀ bóyá ó máa lead sí marriage. Please, my dear, just sit on the fence. Make it 50-50. Because mo dá sí irú nǹkan bẹ́ẹ̀ rí. I think mo ti sọ lórí live show yìí rí. Tókùnrin yẹn wá fẹjọ́ sùn mí pé ṣé òun sọ fún pé òun fẹ́ ni. Pé after all, òun welcome òun ò sọ marriage fún. Ó ti reṣì, ẹ bá mi type ó ti reṣì tí wọ́n máa fi follow yín lórí Instagram. Ẹ bá mi type ẹ̀. It's like bí pé àwọn kan ń gbé síra. Ẹ type torí Instagram. So kẹ́ try torí Instagram, kẹ́ fi Instagram sí, then kẹ́ tún type torí Facebook, kẹ́ fi stay Facebook so that wọ́n ní máa gbé síra. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi lọ follow, ẹ jẹ́ kí n pè wọ́n lálẹ́ kan sọ fún mi pé ẹ ti follow wọn, ẹ lọ bá mi follow wọn báyẹn tán bá ti type ẹ̀. So kí ni mò ń sọ ni wípé tókùnrin bá ti sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, mọ̀ pé ó lóun promise ẹ ní wedding. Ó ní nǹkan tó ń sọ fún nípa I just love you, I want to date you. Ó ní so dating may not lead to marriage, and that is the reality. Dating may not lead to marriage. So if a girl is telling you that I'm dating you, sit on the fence.
So that tó bá ti sọ fẹ́ pé I don't know, maybe it will lead to marriage or not, wàá ti mọ̀ pé ẹni tó béèrè question yẹn ni mò ń dá lóhùn yìí o. Somebody that asked that question, òun ni mò ń dá lóhùn. Can you deliver to Fiji? I know Oluwapo, they are asking you question o. Can you deliver to? Yes, she deliver worldwide. She deliver worldwide, she can. Ẹ bá mi sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ yín ní Fiji. Ṣé mọ ibi tí Fiji yẹn wà ní Oluwapo? So àárọ̀ làwọn wà ń sìn níbi táwọn wà. Àwa wà ní ọ̀sán báyìí, àwọn Naija wà lálẹ́. Please run for your life. Thank you fún mi. Wá ti mọ̀ pé ilé kò ní nǹkan ṣe. Tàbí bóyá ọjọ́ tó bá pàdé tó tòsí ẹ, ó ti mú ẹ mọ́ kọ́nà, ó ti ń kíìsì ẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ọjọ́ tó tòsí ẹ, ó ti ń sọ pé, so show, how will I know that you love me? You know that kind thing now. Show me. How will I know that you really love me? Oya kiss me. Tó ti ń kiss ẹ, tó ti ń tẹ ọyàn ẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Mọ̀ ẹ́ pé this thing cannot go far. It cannot go far. What is after is that your breast or your body. That is number 2 sign. Number 3 sign tó wà tó fi mọ̀ pé this guy is a fake person. Oṣù gan pẹ́, ọ̀sẹ̀ ọjọ́ tó bá ti wá kí nílé láti offer any sex pé ó yá, let's go. As a matter of fact, tó bá fún lọ́jọ́ yẹn ó lè dá síjà. Ó lè fẹ́ fipá gan rape ẹ. Gbogbo nǹkan ló máa fi entice ẹ kó bá lè gbà. So wá rí pé ẹni tó bá really fẹ́ kò ní tètè béèrè ìbálòpọ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ gan tó bá fún lẹ́ẹ̀kan kò ní padà béèrè. Ó tún lè take for a while because a fẹ́ reserve ẹ̀, a mọ̀ pé you are for future. Kò ń ṣe pé a máa sọ pé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ni kẹ́ máa bára yín sùn. No. Èèyàn míì gan kò ní fẹ́ yẹ kó tí wá sílé òun, ó prefer kó òun á máa bá ẹ nílé ẹ̀. Good evening, my darling. Adetutu, welcome on board. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share show yẹn, tí share tó. Ẹ bá mi share. Whitney, Afax of you, ẹ kú ilé o, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ bẹ́ ṣe ń wọlé yẹn, kẹ́ máa share, kẹ́ máa like, kẹ́ máa comment. So, àwọn sign tí wàá fi mọ̀ pé fake ni. Then, ẹ̀yin obìnrin, ẹ máa farabalẹ̀. Ẹ máa farabalẹ̀. That is fake relationship. Thank you, my sister. Ẹ máa farabalẹ̀. Tókùnrin bá ti ask ẹ out, nǹkan tó bá ti lè mú tójú òtí ọkùnrin tó lè sọ fún ẹ pé I want to sleep with you. Má jẹ́ kójú náà tiẹ̀ láti béèrè pé when are we getting married? Kò mí ipò wà wayward àbò too forward. No. Tó bá sọ pé very soon sọ pé bí ìgbà wo so that we will be preparing towards it. Long relationship it doesn't matter these days. Don't go for 5 years, 6 years, 7 years. No. You know there are some guys after being together for some while. Okay. For a while, when you ask him for something, they complain, and some guys will treating you like a date, then or have something with them. Well, if I understand what you sell, bóyá tẹ́ bá ti date for a while, tẹ́ bá wá béèrè nǹkan lọ́wọ́ wọn máa sọ pé rárá. Mo ti sọ fẹ́yìn obìnrin, depend on yourself. Ara nǹkan tí mo fi bẹ̀rẹ̀ show ilẹ̀kan nìyẹn. A lady, learn how to depend on yourself. Tó bá ti jẹ́ pé gbogbo ìgbà lẹ ń béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin, tó bá yẹ ọkùnrin yẹn máa sọ pé òun ò ṣe mọ́. Èní ẹ béèrè, ọ̀la ẹ béèrè, á ti máa wò pé ẹni yìí ti ń béèrè jù ní òun lára. So learn how to depend on yourself. Even tẹ́ bá tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ọkùnrin, ẹ jẹ́ kó jẹ́ once in a while, not always. Not always. So àwọn òkè wọ̀nyẹn tọkùnrin bá ti ń ṣe fún yín, kẹ́ ti mọ̀ pé eléyìí ò lè last. Kò lè last. Then ìrísí ni sọ ni lọ́jọ́ ń gbà míì. Ọkùnrin tó bá mọ̀ pé òníṣẹ́ òní bí ń lọ ṣe ló kàn rí gbèrègbèrè àdúgbò, á máa fi lọ́kúlọ̀ lọ̀ ẹ́. Kò sí nǹkan tó ní fi lọ̀ ẹ́, á máa wò pé jẹ́ ń ṣàṣe tèmi kí n bá tèmi máa lọ. That is it. So now number 4. Okay, number 3, people loving material things. Bóyá ìgbà tó rí ìdí yẹn ó ṣe rànmúrùnmú fún mi. Rántí pé tó bá ti bẹ̀ sí ṣàbíyamọ ìdí ò lè dúró bó ṣe dúró mọ́. Àbí bó ṣe pupa yẹn ló ranjú mọ́ mi. Rántí pé tó bá ti ń ṣàbíyamọ pupa yẹn lè fail, ó lè fade. So material things ó máa jẹ́ kí marriage fail. Of course, o lè nírú nǹkan tó fẹ́ pé at least irú obìnrin báyìí ni mo like àbí irú ọkùnrin báyìí ni mo like. Of course, o lè lórú nǹkan mẹ́ẹ̀. But má jẹ́ kó jẹ́ yẹn ló máa jẹ́ priority ẹ̀. Má jẹ́ kó jẹ́ yẹn ló máa jẹ́ number 1 thing ẹ̀. Àbí kó sọ pé color àbí gift
torí pé ó ti ń ra gift fún ẹ sìn kò mí pa máa rà fún ẹ lọ àbí pé torí pé kọ́lù ẹ ti ṣe kinní kan kò mí no àbí pé bóyá toró lẹ́bùn èèyàn mi bá ní ẹni yẹn ó morin kọ torí pé ó morin kọ ni mo fẹ́ fẹ́ rántí pé kò ní máa kọrin fún ẹ nínú ilé as in kò ń ṣe orin òun ní kó níwà àbí pé ó mọ̀ ń preach pastor nítorí tíbẹ̀ tí n bá fẹ́ ayé mi á dáa marriage wa máa nítumọ̀ no it doesn't matter o lè tẹ́ bá fẹ́ra sílẹ̀ ní máa preach 247 kò ní máa preach fún ẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kò dẹ̀ mí pé torí pé ó jẹ́ pastor pé ó níwà it's just a gift that you are doing something is a gift now kó wá lè mú nǹkan yẹn lò is discipline get that you are a pastor you are preaching something it doesn't mean that you are perfect doesn't mean that you are doing that thing now kó wá lè máa ṣe kinní yẹn is discipline that okay èmi náà fẹ́ discipline ara mi láti lè máa ṣe nǹkan tí mò ń preach nípa ẹ̀ so it's a gift so don't because of gift or material things get married if we because of that get married that marriage may fail. The topic is why marriages fail. Why is it that so many marriages, so many homes are breaking, so many marriages fail these days? That's what we are saying. That is number 3. Now, number 4, if people has a goal, I must marry. Ìyẹn tẹ́ wá ó wá tún pọ̀ náà nsìn. If you have a goal, pé tí bá ti pé 27 years kò sóyè tó lè yẹ, mo gbọ́dọ̀ marry. So if anybody come at that time, you ready. If at 26 and a half, anybody that you see, you ready. The marriage will fail. If you have a goal like nílé wa, a máa tètè marry. Orí tèmi kọ́ ló ti máa bẹ̀rẹ̀ kí n pẹ́ marry. Orí Táyé yàtọ̀ sórí Kẹ́hìndé. Ọkọ tọ́lọ́run ṣètò fún ẹ lè má tí ready. Ó lè má tí ready. So don't because of a goal pé ẹ̀gbọ́n mi marry ní 25 èmi náà fẹ́ lọ under months I must go no ó lè jẹ́ 35 years lọ́kọ tí ẹ ṣẹ̀ṣẹ̀ máa ready tíbẹ̀ yẹn dẹ̀ máa dùn fún ẹ orí ọ̀fẹ́ welcome on board my sister exactly thank you tíbẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa dùn fún ẹ don't rush orí Táyé yàtọ̀ sórí Kẹ́hìndé twin sister ẹ tó ń jọ bí yín lọ́jọ́ kan ó lè lọ marriage of 25 years kó jẹ́ pé 30 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa marry tí wàá dẹ̀ ẹjọ́ ilé ọkọ yẹn. Though, so don't set a goal pé then our parents kan náà máa ń set àwọn goals yẹn pé ẹ̀gbọ́n ló máa kọ́kọ́ marry so táàbúrò bá lọ mọ́kọ wá ní no kò tí ready. What quantity can we go for? I don't understand. What do we mean by what quantity can we go for? Ìdòwú. So kò mí pé ẹ̀gbọ́n o àbúrò wa mọ́kọ wá o kò lè marry. Ó lè marry. So àwọn òbí mi náà máa ń set goals yẹn nílé wa ẹ̀gbọ́n ló máa kọ́kọ́ lọ o so táàbúrò bá tẹ̀ mọ́kọ wá kò no going area ó máa dà padà síbi tó ti mú ni ọ̀ǹtì tẹ́gbọ́n bá kọ́kọ́ lọ ilé ọkọ káàbúrò tó lọ that is nonsense. So ẹ̀yin parent ẹ má máa ṣe kódà kó jẹ́ last born ló ti sọ pé òun ti ready tẹ̀dẹ̀ ti fẹ̀mí ṣọ̀nà tẹ́rí pọ̀ ọkọ yan ọkọ gidi ni let her go orí tó ní kálukú gbé wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni so setting goals nígbà míì ó máa ń fà á tí marriage tó máa fi ń fail. Now number 5, not getting enough work to support each other. Village mentality, thank you Clement. Quality can we go for? Go for what? Me ti get kini yẹn Ìdòwú. I don't get it please. So not getting enough work to support each other. Let me tell you, in marriage, love build marriage. Money is part of it. If you want to get married as a lady, olófin ṣe mí nowadays tó jẹ́ pé women àwọn ọmọ kékèké ọmọ 23, 25 kó máa bè lọ́wọ́ ọkùnrin pé do you have a car? Ọkùnrin tó ask out kó máa pé do you have a car? So tó bá lòun ní car, okay, are you working? Tó bá ní yes, I know okay torí I want to tell that next week is my birthday. Next month is my birthday. So nǹkan tó wà after nìyẹn. You don't wà after pé báwo ni marriage ṣe máa dùn lọ́la. Why do some people think sex before marriage is good? Well, wọ́n ní ìlú gángan nílé ayé.
nǹkan tó bó ṣe kan síwájú nǹkan bó ṣe kan sẹ́yìn ẹni yìí ó yàtọ̀ sí bó ṣe kan sẹ́ni yìí. Marriage before sex is good and I will say is not good. It depends on your choice. According to tá a bá fẹ́ follow Bible, a lè sọ pé kó tó di pé ọkùnrin yẹn ó fẹ́ sílé kó má ṣe. But tá a bá tún wo bí mo gbé show kan wá ń gbà kan, obìnrin yẹn ń pariwo pé ebi gbogbo wa la dá sí show yẹn gbà yẹn pé ìgbà tóun fẹ́ ọkọ òun pásítọ̀ ló so wọ́n pọ̀ pásítọ̀ ló bá òun wá kò ju 3 months tán fi fẹ́ra wọn, ìgbà tóun délé tóun máa dórí bed okó ẹ̀ ò ju 2.5 inches lọ or 3 inches lọ pé so òun ẹ̀jọ́ yẹ kóun fẹ́ fi sílẹ̀. Ṣé ẹ pé irú yẹn ká ní pé ó ti débẹ̀ á mọ̀ bó ṣe rí. So mo fi sọ pé is the way tí pásítọ̀ yín bá ṣe sọ fún yín ni. Àmọ́ ò ní sọ pé is good, mo dẹ̀ ní sọ pé is bad. But nǹkan tèmi sọ nínú ẹ̀ ni wípé don't useless yourself before you get married. Obìnrin míì ọjọ́ tán ti toast ẹ̀ ni wọ́n ti ń bá a sùn lọ. Wàá dẹ̀ máa sọ pé kò ní mínì. Ó ní mínì. Ọjọ́ tán ti toast obìnrin míì the date wọ́n ti toast ẹ̀ náà ti sọ pé òkè ṣọ́ àwa kí mi lé lálẹ́. Torí pé wọ́n fún lówó kékeré bẹ́ẹ̀ wọ́n fún ní 10k àbọ̀ wọ́n fún ní 5k. Ó ti believe pé ayé ti parẹ́ á dẹ̀ lọ. Ọkùnrin ẹ má jẹ́ ń tàn yín, they are watching. Wọ́n ń wò wá. Wọ́n ń wo ẹ̀yin obìnrin. Wọ́n mọ obìnrin tó decent. Wọ́n mọ eléyìí tí ò decent. Oní most ọkùnrin fi wá ń sáfẹ́ ẹ̀yin ọmọ kéékèèké ń sìn ẹ̀yin ọmọ under 30 ọmọ 23 24 wọ́n á ní wọn ò fẹ́ yín. Torí wọ́n mọ̀ ẹ́ pé ẹ̀yin yẹn owó lẹ wà after. Wọ́n bá yín sùn kàn fún yín lówó. Mo rẹ́ni tí mo sọ fún tó ní Àbísọ́lá pé òun èjì báyìí pé kí n jọ òun wá God fearing lady òun ò fẹ́ ọmọ kékeré o pé torí àwọn ọmọ kékeré wọ̀nyẹn owó ni wọ́n wà after. That is bad. Tó bá tẹ̀ wá fẹ́ sọ pé ó fẹ́ lọ sample ẹni tó fẹ́ sílé kí wọ́n á ṣe pé kó lọ máa sùn síbẹ̀ kó ṣí tì í kó ti dìyàwó ẹ̀. Parent yín ò tí ì mọ́ra yín o. O mọ̀ bóyá àkúdà ara yín, o mọ̀ ilé ẹ̀, o mọ̀ ọ̀nà ẹ̀, o mọ̀ family ẹ̀, o mọ̀ anything nípa ẹ̀. O kò go ahead, o dẹ̀ lọ ilé ẹ̀, o dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní sùn pẹ̀lú ẹ̀. Èèyàn míì gan á tún ṣí tì í. Mo sọ story kan fún wa ńgbà kan bí báyìí, àǹtí yẹn ní Èkó ńgbà yẹn. Òun àtọkọ yẹn Èkó náà ti pàdé ara wọn kò mọ̀ family ọkọ yẹn kò dé family house wọn rí. Èkó náà ti fẹ́ra wọn tán ti bímọ fúnra wọn bímọ ẹyọ kan. Lẹ́yìn ọmọ ẹyọ kan tó kú lọmọ ni ọkọ yẹn kú. Lẹ́yìn ọmọ ẹyọ kan tán bí ọkọ yẹn kú. Mi ní dárúkọ ọmọ ìlú yẹn. Ṣé rí ìgbà táwọn ará ìlú yẹn tán dé in a situation whereby the guy is not normally called the lady. If the lady call him sometimes he won't pick and if he does he will reply somehow and is a message. Oh Emma Priscilla, I love you so much. Priscilla, ìdí tí mo fi love ẹ ni pé mọ́mì ẹ ṣe gan adẹ́lì lórí lè sọ fún mi pé àtijọ́ tó ti ń gbọ́ show Bísọ́lá ní life ẹ ti change. Pé ní gbogbo àwọn ọmọ òun yìí tó ń gbọ́ show mi ní life ẹ change pé òun ò mọ̀ bóun ṣe máa ti àwọn tó kù tí wọ́n á máa gbọ́ show mi. Ìjọ́ tí ìyá ẹ sọ fún mi inú mi dùn. Mo ní lè fún ìyá ẹ ní nǹkan lọ́jọ́ yẹn kó bá mi fún ẹ because you are learning. Now this question that you ask that what of if a lady is calling a guy, keep on calling a guy, tó jẹ́ pé ọkùnrin yẹn kì í pè é padà, ìwọ obìnrin ló sábà máa ń pè é. Ọkùnrin yẹn kì í pè ẹ́, ìgbà míì náà kò ní return call ẹ. Don't let me deceive you, the guy did not love you. That is ara nǹkan tí marriage fi ń fail nìyẹn. Ó dà pé number 5 yìí ni màá ti dúró. I wrote about 14 points. Maybe tomorrow we'll continue. Because mo like àwọn question tẹ́ ń bi mí. Please ask me question. I'm ready to answer you. Mo like àwọn question yẹn. Now, if a guy really loves you, tó bá fẹ́ràn ẹ dáadáa, as a matter of fact, òun la máa pè ẹ́, kì í ṣe ìwọ ni wàá máa pè é. Òun la máa pè ẹ́ all the time. Á pè ẹ́ láàárọ̀, á pè ẹ́ lọ́sàn-án, á pè ẹ́ lálẹ́. Tí wọ́n bá tẹ̀ wá máa wá pé ìwọ lè má pè ju ẹ̀kan àbí ìgbà méjì lọ léde. Tọkùnrin ò bá ti wà divided, tí mind ẹ̀ tí ò wà divided because men
they are project driven. I've told us here many times. Men, they are project driven. Anything that it is in their front, it's what they know at that particular time. The moment they achieve that project, they shift their mind. That is why I told me if my husband, nígbà tá à ń fẹ́ra, á jí pè mí láàárọ̀, á send message, gbogbo nǹkan ló máa ṣe fún mi, kíní. We parents will be collecting money from their children because they are having boyfriend. That is bad, my sister. Sterling, that is bad. Tó bá ti lè mú kí òbí máa gbowó lọ́wọ́ ọmọ ara ẹ̀, tó lè yẹ pé boyfriend ẹ̀ ló ń fún, kò sígbà tọmọ yẹn gò ní rí òbí yẹn fín, kò sígbà tọmọ yẹn ò ní yàyàkuyà. So let me go back to that question. I love that question. How can a lady know if a guy really in love with her? Yetunde? Question yẹn dàbẹ̀ ni pé màmá kọ sílẹ̀ nísìn because question yẹn ti ń gorí ara wọn. Where's my pen? Okay, let me answer that one first. Men, they are project driven. The moment wọ́n bá ti ń lé obìnrin tán like, wọ́n á pè, wọ́n á ṣe extra kù. Kò sí, mo rántí ìgbà yẹn extra kù ń gbà yẹn. Wọ́n á ṣe extra kù, kò sí nǹkan tán ní ṣe. Wọ́n lè la ta létọ̀ náà ẹ̀ nítorí pé wọ́n fẹ́ get ẹ̀. The moment tán bá ti get ẹ̀, tán bá ti ṣe wedding, tán bá sùn, tán gbé sílé, project yẹn ó ti complete. They go to another thing. Bóyá wọ́n fẹ́ ṣiṣẹ́, àbí wọ́n fẹ́ ṣiṣẹ́, àbí wọ́n fẹ́ kọ́lé, àbí wọ́n fẹ́ ra mọ́tò. As in, men, they are project driven. I've told us, as a man, ẹ̀yin tẹ́ bá ṣe marry, tẹ́ mọ̀ pé ọkọ yín fún yín l'attention bẹ́ẹ̀ nígbà tẹ́ ń date, nígbà tó wá yá kò fún yín nírú attention tó ń fún yín mọ́, ẹ̀dẹ̀ fẹ́ kó máa fún yín lọ. You have to involve in his project. The next tó fẹ́ máa ṣe yẹn, má sit on the first, involve in that, so that bó ṣe ń carry the next project along, a máa carry it along, wàá ṣì wà involve. That is when you can get the heart of a man. Now, to that question, tó sọ pé what of obìnrin tó ń pe ọkùnrin gbogbo ìgbà, tí ọkùnrin yẹn náà tí ò kì í pé? No, it shouldn't be. Irú yẹn sìn, ìfẹ́ yẹn ti fì síbi kan ju bí kan lọ. Ìfẹ́ dẹ̀ yẹ kó fì sọ, ọkùnrin ló yẹ kó yóò fẹ́. Get, ọkùnrin ló yẹ kó yóò fẹ́, kì í ṣe obìnrin ló yẹ kó yóò fẹ́. Although I understand in the book of that Genesis, and you Muslim fans, me man be no, I have to enter Bible to answer this. In the book of that Genesis, nígbà t'Ọlọ́run dá Abraham, òun nìkan ló wà nínú ọgbà. Iṣẹ́ tún lè ọ̀rẹ́ ẹ̀. Ibi tí marriage ti ṣẹ̀ wá nìyẹn o. This marriage that we are talking about. Òun nìkan ló wà nínú ibẹ̀ yẹn pẹ̀lú iṣẹ́. Nígbà tó yá la lọ sọ pé kò dá kó nìkan dá wà, la dá obìnrin pẹ̀lú ẹ̀. The first thing that women see, that ladies see, is man, is love. The first thing that man see is work. That is why tọkùnrin fi jẹ́ project driven. That is why tọkùnrin fi love iṣẹ́, do every other thing. Because in the beginning, the first thing that men see is work. Iṣẹ́ la fún, lọ máa ṣiṣẹ́ nínú ọgbà, máa ṣe gbá, máa ṣàwo. But the first thing that women see is man, is love. So the reason tó fi dàbẹ́ ni pé obìnrin tètè máa ń fall in love. Náà fi tètè máa ń yófẹ́. So pé o wá tètè wá ń yófẹ́ yẹn kò wá míì pé kí ọkọ ẹ̀ náà kó má nífẹ̀ẹ́. Tọkùnrin bá ti kọ́kọ́ rí obìnrin tó bá ti like nǹkan tó rí lára ẹ̀, tó bá ti like nǹkan tó rí lára ẹ̀, pé ẹni yìí mo like bóyá ìdí àbí nǹkan kan, the moment nǹkan tó máa wá sọ́kàn ọkùnrin ni pé mo fẹ́ jẹ ń bẹ̀. Kì í wá sọ́kàn ọkùnrin pé mo ti rí ìyàwó ilé mi nìyẹn o. Mo fẹ́ jẹ ń bẹ̀. But tó bá ti wá tó sàwọ obìnrin, táwọn obìnrin bá ti rókùnrin tá like, the moment tá bá ti rí báyìí, nǹkan tó máa wá sọ́kàn wa ni pé ẹni á ṣe é fẹ́ lọ́kọ. Tí bá fẹ́ ní sílé kò bad. Láì tẹ̀ tí mọ̀ wáyé. Bí obìnrin ṣe máa ń ronú nìyẹn. Ẹni ṣe rí mọ́ mi, tí máa mú délé wa wọn lè lé mi dànù. Báwo obìnrin ṣe máa ń ronú nìyẹn. So what am I saying is that tó bá ti wá sí ń di pé obìnrin, mi fẹ́ kí show ìpẹ́ o, àti ń lo 1 hour báyìí. I just want us to spend like 1 hour plus. Tó bá ti wá di pé obìnrin ló wá ń pe obìnrin gbogbo ìgbà, tí ìwọ ọkùnrin tó ò dá padà, ó mì pé ọkùnrin yẹn kò yóò fẹ́. Tọkùnrin ò bá dẹ̀ ti yóò fẹ́ ní ìbẹ̀rẹ̀ wá, ó lè jẹ́ kí marriage yẹn kó ní problem.
The one mistake táwọn obìnrin máa ń ṣe ni wípé a máa ń believe pé we can use something to tie a man down. E.g., maybe you can use pregnancy to tie him down, or maybe you can use your beauty to tie him down, or maybe you can use your money to tie him down. You cannot use anything to tie a man down except if a man wants to love you. Tó bá kàn fẹ́ nífẹ̀ẹ́ ni, o ò lè sọ pé torí pé o ti bímọ fún torí pé mo ti wá bímọ fún sìn. So, àtorí tìyẹn máa, you are correct. Thank you, Mr. Odun. Àtorí tìyẹn máa nífẹ̀ẹ́ mi. No. O lè bí dozen kó má tí nífẹ̀ẹ́. Yes. So, naturally, jẹ́ kí ọkùnrin nífẹ̀ẹ́ naturally. Kó máa bí pé kí ló tiẹ̀ rí lára ẹ̀ kó ní mi tiẹ̀ mọ̀, mo kàn dẹ̀ nífẹ̀ẹ́ ni. Naturally. So, what is your question? Yetunde, please ask that question again. So, please, that my sister Priscilla, that guy, test him, give him a test. Don't call him for a few days. Don't call him for 3, 4, 5 days. Tí o bá pè é, má pè. Thank you. Má pè. Tí o bá pè é, má pè. Tó bá wá ṣe díẹ̀ kó test ẹ pé so you don't even love me. So it's fake love that you have for me. Má wo response ẹ sí ẹ. I tell you. Tó bá wá yá gan, má jẹ́ kó fọwọ́ kàn ẹ́. Tẹ́ ẹ bá ti jẹ́ kí ọkùnrin ó fọwọ́ kàn yín for a while, ẹ máa mọrú ìfẹ́ tó ní sí yín. Bóyá ìfẹ́ nǹkan yẹn ló ní o, àbí ó kàn love yín genuinely. If a man love you genuinely, tó bá tiẹ̀ fún ṣe gan, á sì máa pè, á máa wá ẹ. Á sì máa wá ẹ because I believe pé ọ̀rẹ́ tó ń fẹ́yàn tó tún ní girlfriend, tàbí pé ṣe bí ó ṣe ń date ẹni as girlfriend, ó tún ní another girlfriend tó ń sọ pé girlfriend tóun ní yìí lòun fẹ́ fẹ́ as future wife. So òun reserve for future. Girlfriend ti táyé òun kàn fẹ́ bá sùn ni òun fi ń gbọ́nra tí ìlú ẹ̀ rí. So please, how can a lady know if a guy truly love? Yes. Mo ti sọ́nà lẹ́ẹ̀kan yẹn. If a guy truly love you, no, but mo ti ṣe something like mo ti ṣe sórí kìíní rí. Number one, tí wàá fi mọ̀ yìí pé he will be calling you if a guy really, really loves you. Kò sí, a máa pè é, a máa send message sí ẹ. Á pè é láàárọ̀. Ọ̀dọ̀ àwọn fake people náà ń pè yàn o, but irú pípé eléyìí máa yàtọ̀. The moment tó ti ask out yẹn, you always say the truth. That is why I love you. Thank you, Feminist. The moment tó ti ask out yẹn, láti máa pè é. Àwọn ọ̀rọ̀ tó wá máa sọ yẹn ni wàá máa wá kíyèsí. Tó bá ti ń jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ ni pé ó sọ̀rọ̀ nípa future yín. Bóyá ó ti ń sọ pé àti ẹni pẹ́ marry, bí mo ṣe ń calculate things in the next 2 years, I fẹ́ get married. In fact, tá bá ti marry bí báyìí ló wù mí kí ká settle sí. In fact, àwọn ọmọ báyìí ló wù wá ká bí. Tó bá ti bẹ́ẹ̀ ń plan future ẹ̀, tí òun ṣe pé nǹkan tó ń bẹ́ẹ̀ sọ ni pé mo like aṣọ tó wọ̀ lánàá yẹn. Ṣé wàá tún wọ mo fẹ́ ra aṣọ kan fún ẹ, aṣọ yẹn ó máa gbé dodo ẹ síta, then mo fẹ́ kí díẹ̀ kó yọ dáadáa ńbẹ̀. So tó bá ti yọ dáadáa, ṣé wàá wọ̀ wá fún mi lálẹ́? Màá wọ̀ kíní kan. Ó wá di alẹ́ òde. See my babe. Mo like bí dodo ẹ ṣe yọ tí gbogbo èèyàn ń rí yìí. Mo like bọ́mú ẹ ṣe ṣe yìí. Mo like bí díẹ̀ ṣe ṣe yìí. Ó máa loud lálẹ́ yìí. Tó jẹ́ pé àwọn eré kẹbára yín sùn nìkan tó ń bẹ́ẹ̀ ń sọ 247. He doesn't love you. Nǹkan tó wà after ni material things, nǹkan ara ẹ. So irú ẹni yẹn tó bá lọ ṣe mistake tó lóyún fún, you are your own. Kò mí pé o lóyún fún pé kó love ẹ. Kò mí. So irú ìyẹn tẹ́ bá dẹ̀ lóyún, tẹ́ bá pàpà wá fẹ́ra yín, tẹ́ fẹ́ra yín, kò lè work. Because mo ṣe show kan mo ní challenges in marriage. Tí love ò bá ti wà ní ìbẹ̀rẹ̀ wá, tí àwọn challenges wọ̀nyí bá ti wá nínú marriage, ó dà pé wà lára nǹkan tí mo kọ síbí náà. Ara nǹkan tó máa jẹ́ kí marriage fail nìyẹn. There is no how you will not see any challenges in your marriage. Challenges will surely come. There is no how. There is no marriage that is perfect. Challenges will surely come. So ṣé challenges yìí bá ti wá ń yọjú, tí marriage yẹn tí ìfẹ́ ò bá ti solid níbẹ̀rẹ̀ wá, there is no how the marriage will not separate. So tí ọkùnrin bá ti ń sọ fún ẹ pé ebi ń pa mí, ṣáà wá bá mi dáná. Ebi ń pa mí, tẹ́ pé kò sọ́jọ́ tó sọ pé ṣé kí n gbé ẹ jáde. Gbogbo tiẹ̀ ni pé kó ṣáà wá bá mi dáná.
gbogbo tiẹ̀ ni pé tó bá ti wàá fẹ́ gbé ẹ jáde gan lè sọ pé òun á gbé lọ night party ṣé ká lọ night party bóyá wá tó wá dé night party yẹn ó ń sọ fún ẹ pé ṣo lè sáré kiss mi ní kọ́nà kan bí ṣo lè sáré yọ̀dí lẹ́gbẹ̀ẹ́ kan bí kò mí kó love ẹ o ó kàn fẹ́ catch fun ó fẹ́ ṣe mọ̀ pé ọkùnrin máa ń sọ lára ara wọn pé irú ẹ bá mi ṣe àwọn èèyàn ti drop ẹ jẹ́ bá mi tún share ẹ bá mi like ẹ tẹ like yẹn gan kò ṣe pé bóyá toró love ẹ o ẹ̀bùn thank you jàre. What if a guy is planning a future with you and later change because of the challenges he is facing? Can we leave the guy? If the guy is planning future with you and is facing challenges, you cannot leave the guy. No. Now, nǹkan tí mo máa sọ ní àárín yẹn ni pé if a guy really loves you and is planning future with you, pé okay o, I want to marry you o, bóyá ìgbà báyìí a máa fẹ́ra o, ọmọ báyìí la máa bíbí báyìí la máa ṣe o, gbogbo nǹkan bad network, sorry mo dúpẹ́, tó ń sọ gbogbo nǹkan báyẹn fún ẹ, tó wá face challenges yẹn, there is no how you guys will not see any challenges. Irú bó ṣe face challenges yẹn ò ní fi sílẹ̀ because tó bá fi sílẹ̀ ní time yẹn, ó máa mọ̀ ẹ́ pé ò tiẹ̀ nífẹ̀ẹ́ òun. Ó mọ̀ bóyá challenges tó sọ yẹn, Fèyí Ṣètàn welcome on board. Ó mọ̀ bóyá challenges tó ń pass through yẹn, ó mọ̀ fẹ́ fi test faith ẹni. You don't know. So instead of leaving him, why can't you pray together with him? Why can't you tell him, okay, let's go to church, let's go and pray? Because mo ṣe kíní kan mo ní A to Z in marriage. Mo ti ṣe A, nǹkan tí A stand fún, nǹkan tí B stand fún. See, one of the C, those nǹkan tí C stand for, one of it is that men love somebody that will be their backbone. So as a woman, you have to be the backbone of your husband. When in time of spiritual something, men are so weak. They are so weak. They are weak. But we women, we love church. Women can come back from church and still go to social media to go and listen to another pastor. That is why women love to worship their pastor, because they love anything church. They love anything that has to do with God. Naturally, all women. Ètí ò gbọ́ Ọlọ́run gbọ́ tó bá jẹ́ Muslim ni, wọ́n love láti máa kírun. They will love their àfà. Tó bá jẹ́ àwọn àbáláyé gan ni, wọ́n love àti máa lọ sí consult babaláwo àbí consult àwọn anything tó believe in. So women love anything spiritual generally. So why can't you just, instead of leaving him pé kíní yìí o mi ní lè fẹ́ mọ́ o. Ṣé rí nǹkan tí mo fẹ́ yẹ kẹ́ máa rí ní life ọkùnrin ni pé if a man is God fearing, yes, A to Z something can use for question and answer. Yes, if you see in a guy that this guy is a God fearing, it's good to go no matter how the challenges. Now, if you see that this guy has future, that his future will be bright. Mo sọ story mi fún wa nígbà tí mo ń ṣe birthday ní I think it's last year. Ìgbà tí mo fẹ́ ọkọ mi, he doesn't have anything. As a matter of fact, ó ń share ilé pẹ̀lú èèyàn tó jọ ń gbé ni. Kò dàgbàlé, kò ní mọ́tò, but ó ń ṣiṣẹ́, ó manage iṣẹ́ níbi kan. Èmi dẹ̀ níyìí, big girl ni mi láti lẹ̀ wá. Ó pẹ́ tí mo ti like àwọn tó mọ̀ mí pọ̀ ń bí. Ó pẹ́ tí mo ti like fashion. Mo like akọgun, but bí mo ṣe wá like fashion tó mi depend lọ́kùnrin pé bọ́kùnrin ò bá tí fún mi, I will not look beautiful. I'm working. Mo ń ṣiṣẹ́. So iṣẹ́ tí mo ṣe yẹn mo fi ń dá àjọ. So ìgbà tí challenges fẹ́ ṣẹlẹ̀ níbi iṣẹ́ ọkọ mi, tí mo dẹ̀ mọ̀ pé tó bá stop iṣẹ́ yẹn ó lè affect wa, mo yà tètè sọ pé yá jẹ́ ká máa dájọ́. Mo ní kó enroll nínú àjọ. Àjọ yẹn ló dá títí ìgbà tó máa gba àjọ yẹn, owó yẹn sì níyì dáadáa ńgbà yẹn. Òun ló fi gbalé ta fi furnish ilé, ta fi ṣe so many things. Èmi náà dá, òun náà dá. So you have to be backbone of your husband. You have to support your husband. So tẹ́ bá date ara yín tó ń sọ̀rọ̀ nípa future, tó ń sọ̀rọ̀ nípa life, tó ń sọ̀rọ̀ nípa future, tó bá wá yá, tó ní challenges, you have to support him. Ìyẹn gan ló fi máa mọ̀ pé ìfẹ́ òótọ́ ló ní sóhun. I tell you, how can a lady find true love? You can find true love. Àwọn ọkùnrin gidi tó wà, àwọn obìnrin gidi ṣì wà ń tà.
Yes, you can find through. It's easy. It's not that. Wọ́n ní pẹ̀lú ìwà wọn àti ìṣe wọn la ó fi mọ̀ wọ́n. So àwọn ọ̀rọ̀ tó bá ti ń sọ, ìwà tó bá ń wù nígbà tẹ́ ẹ̀ ń fẹ́ra yín, ìyẹn ni wàá fi mọ̀ pé ẹni yìí ó really nífẹ̀ẹ́ mi. Kò ṣe pé kó máa gbé lọ jẹ ṣàwámà ní ìfẹ́ o. Ó lè gbé ẹ jẹ ṣàwámà kó má nífẹ̀ẹ́ ẹ. Ó lè ṣe ṣọ́ọ̀pì aṣọ fún ẹ gan kó má nífẹ̀ẹ́ ẹ, kó jẹ́ pé ó kàn mọ̀ ń domi tútù síwájú kó bá lè tẹ̀lẹ̀ tútù. Ó kàn mọ̀ ń tọ́jú ẹ. Ṣé o mọ̀ pé tá a bá ti ń tọ́jú ẹdìyẹ, à ń tọ́jú ẹ ká lè pa á jẹ. So ó lè máa tọ́jú ẹ pé òkè jẹ́ kí n jẹ́ kó look beautiful kóun lè rí ẹ bá sùn. So pé ó ń ṣe gbogbo wọ̀nyẹn kò mí pé ó nífẹ̀ẹ́. Bó tó bá fẹ́ mọ obìnrin tó ní ọkùnrin tó nífẹ̀ẹ́ number one kò ní bẹ̀rù láti lọ lé yín. Ó rí ibi tọkùnrin ti máa sọ fún ẹ pé mi tí nífẹ̀ẹ́ wá lé yín, irọ́ ni ó ń scope ẹ ní. Mi tí fẹ́ wá mi ojú dáàdì ẹ̀ ń tì mí, mi tí fẹ́ jẹ́ kán mọ̀ mí. Ẹ jẹ́ ká sì máa ṣe. No. Tọkùnrin bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, irọ́ ló bá dé. Kò ní tijú láti lọ lé yín. Kò ní, in fact, á use máwọn parent ẹ, á use mẹ́gbọ́n tàbí àbúrò ẹ. Á mú wọn lọ́rẹ̀ẹ́, á máa pè wọ́n. You know, á bẹ plan nípa báyé ẹ ṣe máa dáa. Á wò pé kí ló ń ṣe lọ́wọ́ ńsìn, kí ni nǹkan tó kù tó fẹ́ ṣe. Wẹ́sẹ̀, thank you jàre, gbòsà for you ma, thank you Ìdòwú, thank you ma. Á wò pé kí ló kù tó fẹ́ ṣe. Okay, ṣé iṣẹ́ ló ń kọ́ ni, á bẹ gbéṣẹ́ yẹn kalẹ̀. Okay, ṣé tailor ló ń kọ́, ṣé native nìkan ló ń rán. Okay, why tó bá tún rán fìlà mọ́ ńkọ́. Okay, why tó bá ta English wear ńkọ́. Okay, why tó bá lọ tún rán ready-made mọ́ ńkọ́. Okay, why tó bá mú wedding gown mọ́ ńkọ́. Òun gan lábẹ́ open Facebook page. Ó yá bẹ̀rẹ̀ sí ní polówó ẹ̀ ń bí. Ẹ dẹ̀ ṣì ń date. We say you support our man. Some men always say they can't take anything from their wife. Orí àwọn ọkùnrin tó bá sọ bẹ́yìn orí wọn ò pé. Is it right? Ma, is not right. Tó máa sọ pé wọn ò lè gba nǹkan lọ́wọ́ ìyàwó wọn àbí gba nǹkan lọ́wọ́ girlfriend wọn. It's not right. Ó ṣẹlẹ̀ sí màmá Ẹgbin Ọ̀run. Evangelist wòlíì tó ṣaláìsí kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Máa yẹn ó really sọ fúnra ẹ̀ pé January ni ìyàwó òun pé òun fẹ́ commit nǹkan kan lé òun lọ́wọ́ kóun sọ pé rárá. Why tó fi sọ pé rárá? Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó yẹ pé tí àwọn bá ní nǹkan tán wà okay, wọn ò fẹ́ dúró síbẹ̀, wọn ò fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. It's bad. They should know. Miss Odu. So wọn orí to me is not normal. Kò sí nǹkan tó ọkùnrin àtobìnrin láti bo àṣírí ara wa ni now. Ìyàwó lè broke kó ní kọkàn ń gbé òun. Ọkọ lè broke kí ìyàwó ẹ̀ kó sáré ya lówó. So tókùnrin bá wá sọ pé mo broke mi lè yàwó lọ́wọ́ ìyàwó mi, is not normal. You are wonderful, Madam Toletole. Thank you jàre. It's not normal. Thank you. That is pride. Kò sí nǹkan tó burú ní kéèyàn gba nǹkan lọ́wọ́ ìyàwó èèyàn. So far she's your wife. Even lọ́wọ́ girlfriend ẹ ó lè gba nǹkan lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ̀. So number 5, not getting enough work to support each other. Tí obìnrin ò bá ní iṣẹ́ tó lè fi support ọkọ tàbí tọkùnrin ò ní iṣẹ́ tó lè fi support ìyàwó ẹ̀, ìgbéyàwó yẹn lè fail. Because tó bá ti yá, owó máa fẹ́ involve, as in ẹ máa fẹ́ need láti kí owó kó wọnú marriage yẹn. Tí ò bá dẹ̀ ti wá sí, wàhálà máa ṣẹlẹ̀. So you just have to support each other. Now, number 6, not building your spiritual life very well before getting married. That is another point. Tí wo obìnrin tó bá build the spiritual aspect ẹ dáadáa, tó jẹ́ pé o kì í lọ mosque, o kì í lọ church, o kì í gba àdúrà, o believe in anything, o ṣá wà bẹ́ẹ̀. If your spiritual life is not that is what mo sọ pé your single life kò ń ṣe pé láti fi ṣe mọ́ínmọ́ín, kò ń ṣe pé láti fi máa lọ lé party àbí láti máa fi jẹ ṣàwámà. Your youthful life is to prepare for your future. God gave you your youthful life to embrace it, to love it, to prepare for your future. That is it. So spiritual ìgbà tẹ́ wà ní youth yẹn lẹ́ni láti súnmọ́ Ọlọ́run jù, because the moment tẹ́ bá ti marry, the way tẹ́ bá ṣe ń ṣe ń gbà yẹn, ẹ lè má lè ṣe bẹ́ẹ̀ mọ́. I tell you.
So you just have to pray more nígbà tẹ́ ṣì ń date as àtọkùnrin àtobìnrin. Ìgbà yẹn ló yẹ kẹ́ gbàdúrà jù, kẹ́ súnmọ́ Ọlọ́run jù, so that tí àwọn ìjì inú ìgbéyàwó bá ti ń dé, you will know how to face it without even running to any pastor. You will know how to quote Bible or quote Quran, that Quran said it in so. Bible said it in so. Because there's no way that you will not see challenges. Challenges will surely come. Will surely come. So if you don't build your spiritual life very well, ẹni tó mọ wọnú marriage nsìn tó jẹ́ pé ó ń wojú Olúwa tọmọ ò tí tètè wá, ṣe mọ̀ pé tí ò bá súnmọ́ Ọlọ́run dáadáa tàbí tọkùnrin yẹn ò bá nífẹ̀ẹ́ dáadáa, ó lè máa fa issue nínú marriage yẹn. Tàbí ẹni tó marry tó jẹ́ pé bóyá bó ṣe marry tán iṣẹ́ jábọ́ lọ́wọ́ ẹ̀ tí ò síṣẹ́. Ṣe mọ̀ pé táwọn méjèèjì ò bá nífẹ̀ẹ́ ara wọn, wàhálà lè máa ṣẹlẹ̀. But tí spiritual life wọn tí ò bá build dáadáa, but táwọn méjèèjì bá ti súnmọ́ Ọlọ́run níbẹ̀rẹ̀ wá, tí irú nǹkan mẹ́yẹn má bẹ̀rẹ̀ sí ní yọjú, wọ́n á mọ̀ pé no, we will face it together. So as a youth, you have to build your spiritual life very well. Let's take one more. Then a máa parí ilé tó kù lọ́la. Then number 7, not passing through enough training on how to cook or talk, dress, and so on. Not passing through enough training. Wọ́n sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé parent mi gan ló ń gba owó lọ́wọ́ ọmọ ẹ̀. Bí ṣe parent tó ń gbowó lọ́wọ́ ọmọ ẹ̀, kí lẹ expect? Okay, ṣé parent mi gan tí ò jẹ́ training wo ló fẹ́ pass fọmọ? Èwo ló fẹ́ àwọn ìyá wa àtijọ́ wọn yẹn, kí lẹ ṣe rò pé marriage wọn ń pẹ́? Kí lẹ ṣe rò pé wọ́n ń pẹ́ nílé ọkọ? Nítorí pé wọ́n bẹ̀rù òbí. Òbí pass training sí life fún àwọn gan tẹ́wọ́ gbà á. But àwọn ọmọ ìsìn yìí, kudos to you, ma'am. Thank you. Àwọn ọmọ ìsìn, they are not ready. They are not ready to listen to their parents. Even to watch educative something on social media, they are not ready. Tó bá rí fóònù wọn báyìí, tó bá rí nǹkan tọmọ mi wò, wá sá. Tó bá rí group mi tọmọ mi tó join, wá sá. They don't go through enough training. Obìnrin mi kò lọ fún training bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Obìnrin mi tóbìnrin mi bá sọ̀rọ̀ báyìí, ilẹ̀ wá wò pé ṣéyàn ló sọ̀rọ̀ ìṣá. Wọn ò mọ̀ bọ́n ṣe ń bá ẹbí ọkọ sọ̀rọ̀. Obìnrin mi ò mọ̀ bọ́n ṣe ń bá ẹ̀gbọ́n tàbí àbúrò ọkọ sọ̀rọ̀. Obìnrin mi marry kò mọ̀ pé family ọkọ wọn máa respect wọn ni. Gbogbo àwọn family ọkọ orúkọ ló ń pe gbogbo wọn. Kò ní manner débẹ̀ yẹn pé we have to respect them. Obìnrin mi kò mọ training débi pé orú oúnjẹ téèyàn ń sè fọ́kọ. Kò mọ̀. Obìnrin mi tó bá sè ọbẹ̀ omi ata, ẹ dàbí ọkọ mi ló sọ̀rọ̀ ńgbà kan, ó ní ìgbà tóun ṣì wà ní school pé òun sè ọbẹ̀ ata kan fáwọn ọ̀rẹ́ òun lọ́jọ́ kan. Omi wà lọ́tọ̀, ata wà lọ́tọ̀, ẹran gan ọ̀tọ̀, everything ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá dé. Ẹ jẹ́ bá mi share. Àwọn èèyàn ti ń drop. Ẹ bá mi like, please. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ẹ̀ bá dé. So you just have to learn how to cook, variety. In fact, ọkùnrin kan ló sọ fún mi pé ká ní kì í ṣe Ọlọ́run bá má fẹ́ yàwó òun, pé ìgbà tán fẹ́ra wọn date púpọ̀, wọn date yẹn dẹ̀ ni wọn jọ gbé níbi kan. So ìgbà tán máa fi délé báyìí kò lè ṣe ata tó dín gan ó jóná. Kò lè ṣe anything. Òun ṣẹ̀ṣẹ̀ lọ gba kúùkù fún. Gbogbo ọkùnrin kan ló lè ṣe yẹn. Ọkùnrin mi ò ráyè. Kán ṣẹ̀ṣẹ̀ wá gba kinní kan fún ẹ kó wá máa kúùkù, kó wá máa train ẹ bọ́n ṣe ń cook. Èèyàn mi ò ráyè. So you just have to learn how to cook. Learn how to cook varieties of things. Tí parent ò bá kọ́ ẹ lọ sórí social media kó kọ́ ń bẹ̀. Mọ̀ bọ́n ṣe ń ṣe ọbẹ̀ ilá, mọ̀ bọ́n ṣe ń ṣe ọbẹ̀ ọ̀gbọ̀nọ̀, mọ̀ bọ́n ṣe ń ṣe ọbẹ̀ ata. Wọ́n ní ọlọ́bẹ̀ ló lọ́kọ́. Obìnrin mi wá tẹ̀ tún fún lówó ọbẹ̀ yẹn gan, á tún gé díẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀. Ọgbọ́n nǹkan tí wọ́n kọ́ nìyẹn lọ́dọ̀ mọ́mì tiẹ̀ bí wọ́n ṣe ń pín owó ọbẹ̀ sọ́nà méjì. Wọ́n wá ṣe ọbẹ̀ tí ò dùn, tí ò nítumọ̀. Àwọn obìnrin tẹ́lẹ̀ rí ń ta àwọn yẹn, wọ́n rẹ́dì gan láti fowó wọn kún owó tán bá fún wọn. Torí pé kí ni wọ́n fẹ́ entice ọkùnrin yẹn, wọ́n fẹ́ gbà á. Wọ́n fẹ́ gbà á. So please learn how to cook. Obìnrin mi ò mọ jollof rice ń sè. Tóbìnrin mi bá ṣe jollof rice kọ̀kọ́ṣọ̀ ni wàá rò pé ó sè.
obìnrin mi ò mọ fried rice ní sí gbogbo àwọn kìíní you have to learn it kó ṣe pé kókò jẹ́ ọbẹ̀ kan ni wàá máa sè fọ́bẹ̀ ọkọ ẹ̀ lójoojúmọ́ ọbẹ̀ kan ló ti good ata nìkan kó ṣe láàsì kó sọbẹ̀ ata kó ṣe láàsì yẹn nìkan ló mọ̀ o ò mọ̀ pé a lè tún ṣe ọbẹ̀ ata ká ru ẹ̀fọ́ láìsí epo níbẹ̀ ká ṣe ẹ̀fọ́ ní funfun ká tún bọ ata lé lórí o ò mọ̀ style yẹn o ò mọ̀ style pé a lè ṣe ọbẹ̀ ata tán ká ṣe lá ká fi irú ká fedé ká rún ẹja sí kó jẹ́ ní funfun báyẹn ká tún bọ ata lé lórí o ò mọ̀ yẹn o ò mọ̀ pé a lè ṣe ewédú ní funfun bẹ́ẹ̀ yẹn o mọ̀ pé tewédú ò bá yọ o mọ̀ ọgbọ́n tó lè ta sí láì lo kán pé ọgbọ́n kan wà tá a tún lè ta sí ewédú láì fi kán sí tó jẹ́ pé tó bá ṣe ewédú á green o tún lè bu ata sí kó fi jẹ o mọ̀ yẹn o mọ̀ pé òkè o a lè dín ata láì ká dín ata láì fi tòmátò tó jẹ́ pé tó bá mú tàtàṣá àti rodo tó mú àlùbásà o lè lọ papọ̀ kó fi dín ata káta yẹn kán fẹ́ lè máa gbọ́ òórùn ẹ̀ nílé kẹta o ò mọ̀ pé ó ní bọ́n ṣe lè tún sí ọbẹ̀ láì fi magí láì fi iyọ̀ sí ó lóró àwọn ẹja tí wàá kó sí ọbẹ̀ tó jẹ́ pé tó bá ṣe ọbẹ̀ ẹ̀fọ́ tó ò ní fi tẹ́ pé tó bá tẹ̀ máa fi iye magí sí magí ẹyọ kan ni wàá fi tó ò ní fi iyọ̀ sí ó láwọn ẹja tí wàá kó sí ó láwọn tinú ẹran tí wàá kó sí ó ní ìdíwé tó ṣe máa fọ tinú ẹran tó ò ní fọ gbogbo ẹ̀jẹ̀ ẹ̀ tán ó ní bó ṣe máa ṣàn ó ní bó ṣe máa ṣe tó jẹ́ pé bíbọ̀ tó bá máa bọ̀ fẹ́rẹ́fẹ́ báyìí ló máa bọ̀ àtomi tó fi bọ̀ àti everything ó ní bó ṣe máa kó sínú ẹ̀fọ́ yẹn tó jẹ́ pé ẹ̀fọ́ yẹn ò mọ̀ bọ́n ṣe ń sọ̀fẹ́ tó jẹ́ pé ẹ̀fọ́ máa green tó jẹ́ pé tó bá gbẹ̀fọ́ kalẹ̀ lórí iná báyìí wàá rò pé ṣé wọ́n ti sè ẹ̀fọ́ yìí ni tó máa green o ò mọrú yẹn o ò mọ̀ bọ́n ṣe sọ pé òkè o irú ráìsì yìí ó lóríṣiríṣi àrà tá lè fi ráìsì dá tó yẹ pé ráìsì nìkan báyìí láyé wá ń jẹ àbí o ò mọgbọ́n tó lè dá sí tiẹ̀ pé ráìsì yìí o lè ṣe ní jollof rice ká pè ní jollof rice o tún lè ṣe kó o fi ṣe kọ̀kọ́ńṣọ̀ yóò wà ní jẹ́ kó jẹ́ ordinary kọ̀kọ́ńṣọ̀ o ò mọ̀ bó ṣe lè rún edé sí rún ẹja sí o ò mọ̀ bó ṣe lè fi tinú ẹran díẹ̀ sí o ò mọ̀ bó ṣe lè rọra fi irú kékeré sí tó ní jẹ́ kí irú pọ̀ lápọ̀jù tí irú bá ti pọ̀ nínú ráìsì ó máa ń jẹ́ kí ráìsì tètè fà tí àlùbásà bá ti pọ̀jù nínú ráìsì ó máa ń jẹ́ kí ráìsì tètè fà kò ní lè díjọ́ kejì àbí jọ́ kẹta o ò mọrú yẹn o ò mọ̀ ipá tún nígbà tún ṣe lè ṣe ráìsì ká pè ní coconut rice tó jẹ́ pé coconut ni wàá fi sè yẹn tá à pè ní coconut rice o tún mọ̀ pé òkè ó ní bá tún lè ṣe ráìsì tó jẹ́ pé o lè ṣe gan ní white rice bó ṣe wà yẹn tó jẹ́ pé iyọ̀ díẹ̀ ni wàá fi sí wàá kọ́ rọra fi àlùbásà tíún sí tó wàá dẹ́ rọra fi òróró sí tó jẹ́ pé láì sí ọbẹ̀ gan o lè máa kó jẹ bẹ́ẹ̀ gbogbo kinní wọ̀nyẹn ló ní láti lọ kọ́ kó tó sọ pé òun lọ lé ọkọ o kò lè lọ lé ọkọ kó jẹ́ pé ọbẹ̀ ata nìkan ló mọ̀ ọ́n sè obìnrin míì kò sí nǹkan tó mọ̀ ọ́n sè ju ẹ̀bà ńgan tó bá tún tẹ̀ á ní kókó obìnrin míì tó bá ṣe indomie yẹn o mọ̀ pé indomie yẹn ó tún lọ́gbọ́n tó tún lè fi ṣe indomie tó tún máa pè ní indomie jollof rice o mọ̀ ipá tún máa ṣe àwọn indomie kan tó jẹ́ pé indomie yẹn tó bá ti bọ̀ fẹ́rẹ́fẹ́ wàá yọ omi ẹ̀ wàá ẹ̀ṣẹ̀ wàá dín ata ẹ̀ ata tó dín yẹn o lè fi tinú ẹran sí o lè fẹ́ já gbígbẹ sí o lè fi edé sí o lè fi irú táṣẹ́rẹ́ tó bá jẹ́dẹ̀ tẹ́bi tó láìkì irú tó bá fi dẹ̀ láìkì irú o lè má fi sí tó yẹ pé tó bá da indomie yẹn sí báyìí tó bá rò pọ̀ indomie yẹn sì máa dún lẹ́yọ kọ̀ọ̀kan kì í ṣe àwọn àfọ́pọ̀ indomie o mọ variety o mọ pé iṣu yìí olóríṣiríṣi nǹkan tá a lè fi ṣe a lè fi sè ní iṣu a lè fi gún ní iyán a lè fi ṣe bí mọ́ínmọ́ín a lè fi ṣe bí àkàrà gbogbo àwọn okun wọ̀nyẹn la ní láti kọ́ so that tọkọ ẹ bá sọ pé irú oúnjẹ lè ti sóhun wàá lè tún introduce míì sí o gbọ́dọ̀ then dressing wọ́n sọ pé bí láti máa dúró number 6 láti máa dúró dressing obìnrin mi ò mọ̀ dress á wọ sátidé lórí sunday kò mọ̀ bó ṣe ń combine colours kò mọ̀ ó ti mọ̀ pé òkè o irú bí mo ṣe wọ white top yìí sí ó ti mọ̀ pé láì tẹ̀ lọ pẹ̀lú oríṣiríṣi colour náà o lè gbé anything sí but ìwọ tó wọ black tó wá lọ gbé purple lé àbí tó lọ gbé gold lé ó ti mọ̀ pé ó ti ń di riot mo gbọ́ show kan àǹtí ọlá kí lorúkọ àǹtí bíọ́lá ló ṣe bóyá mo ti bá lè rí post máa post ẹ̀ máa wá gbọ́ ó máa yẹn ní nǹkan tó da lé òun rú ó lòun ní bóyá ẹ̀yìn kan ti máa gbọ́ ó lòun ní ó ní one of it is dressing ó lòun gbẹ̀sìn pé ẹ̀sìn tó ń gbà òun ò kì í ṣerun òun máa ń kórun ṣáá ni òun á kórun òun ò kì í lo wíìgì òun ò kì í lo yẹtí òun ò kì í ku powder òun ò kì í wọ ṣòkòtò òun ò kì í wọ anything
ó lọkàn dẹ̀ mistake tẹ́yìn obìnrin míì ṣe nìyẹn ìwọ tọkọ ẹ̀ sóṣù tọkọ ẹ̀ ríta tọkọ ẹ̀ ti dágboro dáadáa tó ti gbégún oríṣiríṣi tó ti fẹ́ oríṣiríṣi tó wá jàjà fẹ́ ẹ tí wọ́n wá sọ pé ẹ̀sì ò ní ẹ́ you are too good ma thank you Ayọ̀délé tó wá sọ pé okay ó wá jàjà fẹ́ ẹ tó wá sọ pé ò ní blend òun mo fi sọ pé tí ọkọ ẹ bá láìkó òun máa jẹ òbò ẹ má sọ pé ẹ̀sì ò ní ẹ́ ò ní gbà tí wo ò bá tiẹ̀ láìkí ẹ̀ kọ́kọ́ jẹ́ kó máa jẹ́ kó wá máa fi sínú àdúrà ẹ̀ pé kó kọ́lọ́run kó yọ́ lẹ́mìí ẹ̀ tí wo bá láìkí kó ṣe kó sọ pé ẹ̀sì ò ní ẹ́ ò lè gbà kó fọ́ ẹnu kàn kó wá máa sá fún ìjọ tó bá ti rẹ́ni tó gbà fún ìjọ yẹn ló ń lọ that is why marriages are failing because nǹkan tó yẹ ká mọ̀ àmọ́ go through enough training a kò gbọ́ pé ilé ọkọ yá la bá gbẹ́rù là ń sá lọ bẹ̀ obìnrin mi ò mọ̀ pé tí n bá jí láàárọ̀ the first thing to do is to brush your teeth obìnrin mi aláìṣẹ̀ fọ ẹnu tóbìnrin mi bá ṣí ẹnu ẹ̀ báyìí wàá sá obìnrin mi ò mọ̀ pé téèyàn bá ti ń ṣàbíamọ kọ́lọ̀ tíǹtì ẹ̀yìn obìnrin máa ń change tó bá ní white teeth tẹ́lẹ̀ tó bá ti ń ṣàbíamọ wàá rí pábẹ̀ sí ní brown tẹ̀yìn ẹ̀ bá dí mọ́ra tẹ́lẹ̀ tó bá ti ń ṣàbíamọ wàá rí pábẹ̀ sí ní open irú èmi tí mo lè jí nísìnyí lóòótọ́ mo lè jí nígbà tí mo wà kékeré bọ̀ ìgbà tẹ̀yìn yẹn ká èjì yẹn dí gbà tó wù padà bọ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ lè jí yẹn open padà o ò mọ̀ pé ó ní àwọn nǹkan tó lè kó pọ̀ o mọ̀ bọ́n ṣe lè fi baking soda tó lè mú mọ́ ṣàkó tó lè mú mọ́ toothpaste kó fi máa brush ẹ̀yìn ẹ̀ láàárọ̀ lálẹ́ kó lè jẹ́ kí ẹ̀yìn ẹ̀ kó padà bọ̀ sípò obìnrin mi ò mọ̀ pé òkè o tó bá tẹ̀ wá sọ pé o like àti máa dé wig àwọn style irun tó jẹ́ pé sí ẹ̀rọ pé 2 weeks ago all back ni mo rọra dì o lè má lówó láti ṣerun rẹpẹtẹ nígbà míì bọ ṣerun tó fit ẹ obìnrin mi ò mọ style tó fit ẹ obìnrin mi gan tó tún láìka àti máa lo wíìgì kò mọrú wíìgì tó fit ẹ á kàn gbé wíìgì sórí bìgbà tí eégún bá gbé nǹkan sórí ni obìnrin mi ò mọ cream tó yẹ kó lò sí skin ẹ á kàn gbọ́ pé cream kan ń ṣiṣẹ́ òun náà bá rọ̀lú obìnrin mi ò mọ bọ́n ṣe ń tọ́jú mo fẹ́ jẹ́ kí second page mi yẹn ká pọ̀ dáadáa ni tá bá ti pọ̀ ńbẹ̀ mo máa gbé ṣò yẹn obìnrin mi ò mọ̀ bọ́n ṣe ń tọ́jú ojú ara ẹ̀ bójú ara ẹ̀ ṣe máa smell fresh tó ṣe máa yọ̀ tó ṣe máa look good fọ́kọ ẹ̀ obìnrin mi ò mọ training yẹn kò mọ̀ ara múmú wà lára ẹ̀ ó wà lára ẹ̀ ọkùnrin mi sọ wá béèrè pé kí ló dé tí o fi fẹ́ yàwó ẹ̀ mo lè sọ pé ọ̀bùn ni obìnrin mi ò mọ̀ pé a ní láti kọ́ ìmọ́tótó ká tó lọ lé ọkọ ìmọ́tótó ara ìmọ́tótó inú ilé obìnrin mi tó bá ti ń bímọ báyìí ò lè wọlé ẹ̀ mọ́ àwọn ọmọ máa scatter lóòótọ́ ọmọ máa scatter inú ilé but bó tilẹ̀ wù kó scatter ẹ̀ tó iṣẹ́ wa ni ká tún máa arrange ẹ̀ obìnrin mi ò mọ̀ á fi sílẹ̀ bẹ́ẹ̀ all these things la ní láti mọ̀ mo ti sọ pé àní pẹ́ a ti lo 1 hour 30 minutes I have to round up now ọ̀la excuse me a máa parí ẹ̀ màá bẹ̀rẹ̀ mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ mọ́ lọ́la o no me repeat anything so ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wò láti bẹ̀rẹ̀ lọ wò ó please ma take it easy no now I'm meeting people almost every day and these are the things tí most people especially ọkùnrin tó ń sọ kò mọ oúnjẹ ń sè kò mara mú kò mọ̀rọ̀ ń sọ so many things gbogbo àwọn kinní wọ̀nyí òbí mi ò ráyè láti kọ́ ọmọ ẹ̀ lókè tí ìwọ òbí ò bá dẹ̀ ráyè láti kọ́ ọmọ ẹ̀ ìwọ ọmọ náà attend àwọn shows tó máa educate life ẹ̀ kò sẹ́ni tí tó mú nǹkan kan wá látọ̀run à ń kọ́ náà nígbà tá a délé ayé ni you are good ma thank you Isaiah thank you so please ọlá máa bẹ̀ láti number 7 títí dé number 14 I think I have 7 more points so a máa mú ṣó èèyàn méjì bó ṣe èèyàn kan àbí méjì ṣá máa mú wá lọ́la àwọn èèyàn máa pè wọlé wọ́n máa dá sí so this weekend is our giveaway so gẹ́gẹ́ bí mo ṣe sọ ó lè jẹ́ àwọn tí máa ní live show ni mo máa fún ní giveaway yẹn ó dẹ̀ lè jẹ́ àwọn tó wà engage lórí list mi ni máa post so tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń fún like 60-70 people giveaway but this week ó lè má tó bẹ́ẹ̀ ó lè má tó bẹ́ẹ̀ lè jẹ́ few people ni máa fún ní this week you are making sense ma thank you so kó tún jẹ́ next week or ká split into 2 bóyá ká fún half ní week half tó kù ká fún wọn next week whichever ṣá máa jẹ́ ká mọ̀ so a ní láti adjust please ẹ̀yin tẹ́ ti follow backup page mi orí ọ̀fẹ́ mi tí rẹ ní backup page mi o àbí ó dẹ̀ ti wọ ọbẹ̀ tí mi ti ẹ̀yin tí ẹ jọ̀ọ́ ẹ lọ follow mi Bisola Global page backup
ẹ lọ follow mi bẹ́ẹ̀, jẹ́ ká reach more people, jẹ́ ká tó 1K bẹ́ẹ̀. Tá bá pọ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn, máa gbé live show wá bẹ́ẹ̀ tí máa sọ̀rọ̀ nípa àwa obìnrin bá ṣe lè tọ́jú ara wa láti inú orí wa dé ìkọ́nà ẹsẹ̀ wa, bí obìnrin ṣe lè tọ́jú ojú ara ẹ̀, bó ṣe lè tọ́jú everything tó ní ṣe pẹ̀lú body ẹ̀. Àwọn machine wọ̀nyẹn mo ti ní wọn, kò dẹ̀ ń ṣe owó kan tó wọ́n. Obìnrin míì like àti máa ra ìràkúrà bọ̀ kò mọ̀ bó ṣe ń tọ́jú ara ẹ̀. Kì í ṣe owó kan tó wọ́n. So gbogbo àwọn kinní wọ̀nyí lọkùnrin máa ń wò. Mo sọ fún wa nígbà kan pé ìwọ tó bá fẹ́ marry, ọkùnrin máa ń wòyàn gan láti máa study ẹ̀. Ìwọ tó ọkùnrin invite ẹ kó wá kí fúngbà àkọ́kọ́ tó ti ń wò hàn kiri ilé onílé, tó ti ń sọ pé tó behave, tó ti ń bẹ́ káàkiri, a máa study ẹ̀ pé dà ìpínlẹ̀ yóò ń ṣe wife materials. That is it. So ẹni láti calm. Ọkùnrin gidi wà ń ta, bẹ́ẹ̀ náà lobìnrin gidi wà ń ta. Ó kàn jẹ́ pé advice máa fẹ́yìn obìnrin lénìí ní pé ẹ̀ ń tẹ́ tí marry tàbí ẹ̀yin single mother tẹ́ fẹ́ remarry. Ẹ jọ̀ọ́ ẹ kọ́kọ́ love yourself. Engage, in training. Go for seminars. Please. Then ẹ ní nǹkan kan tẹ́ ń ṣe dání. Tẹ́ ẹ bá dẹ̀ ní nǹkan tẹ́ ń ṣe dání, believe in your future. Talk about your future at all time. Don't be lazy. Irú àwọn yẹn lọkùnrin máa ń fẹ́ láti tẹ̀lé. Kò ń ṣe pé kọkùnrin wá bá ẹ, even tó bá tẹ̀ jẹ́ pé o nídìí owó, kébi máa pa ẹ́, má ì tí gbé ka ọkùnrin lójú. The moment tó bá ti gbé ka ọkùnrin lójú pé ìṣòro ẹ lélẹ̀, á lò against you. Ó lè find a solution sí ìṣòro yẹn, but á wá máa lò ó láti fi molest, láti fi ṣe yánmayànmá. So even if you are passing through some things, keep it first. Keep it. Bọ́kùnrin ṣe ń ṣe nìyẹn. A ti mọ̀ pé eléyìí Talikania ni ó nídìí owó. A wá fún ẹ lówó yẹn, bọ̀ á máa ṣe yánmayànmá. But kọ́kọ́ sọ fún pé big girl ni you are not after his money. Where is Shalom? Mi máa rí Shalom tọ́jọ́ mẹ́ta. Ta ló mọ Shalom? Ẹ bá mi bèrè ẹ. Mi rí Tèmilolúwa náà tọ́jọ́ mẹ́ta. So please, orí ọwọ́ tẹ bá wà yẹn lẹ fi máa ríyàn gidi. But tẹ bá ti ń gbọ̀n tẹ̀lé wọn káàkiri, àwọn náà máa rò pé lè ship, jẹ́ kí n jẹ tèmi bẹ́ẹ̀ kí n bá tèmi máa lọ. Òun lẹ fi rí so many ọkùnrin tí wọn ò fẹ́ marry. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin youth ẹ lọ adjust. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti marry náà, tó bá yẹ pé àwọn nǹkan tí mo sọ yìí ló lè nǹkan tó ń jẹ́ kí marriage yín ti yín máa shake, ẹ try láti adjust. There is no home that is perfect. We are just working towards the marriage to be perfect. So please, táwa dẹ̀ ti ń gbẹ yẹ ká máa mú lọ, ẹ má yẹ ká kàn máa where's mo dúpẹ́ oore ọ̀fẹ́ where's mo dúpẹ́. Mo jẹ́ ká kàn máa gbọ́ for phone, ẹ jẹ́ ká mọ̀ kémi máa lẹ́ kẹ́yìn kẹ́ ṣe kí ni kẹ́ máa lẹ́. So tomorrow a máa continue the remaining one, then mo máa gbé ṣòyàn kan wá lọ́la so that wọ́n á tún lè bá wa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́ ìtàlẹ́ mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Ẹ̀yin tẹ́ ti share, please ẹ share. Ẹ share, it's good to share. Ẹ bá mi share fáwọn tó máa rí, excuse me, tó máa ṣe wọ́n láǹfààní. Ẹ̀yin tẹ́ ti like, ẹ̀yin tẹ́ ti comment. Thank you. God bless you. Any other question before we go? Èmi ìyá Tolétolé tẹ́rì náà lẹ ti rí yìí o. Thanks so much for lecture. God bless you. Thank you ma. Omotosho, thank you ma. Ayọ̀délé, okay ma, you are welcome. Thank you. Kẹ́hìndé, thank you. Good night. Èmi lẹ ti rí yìí o. Èmi mama Tolétolé orúkọ tẹ̀tẹ̀ tí wá fún mi ti pọ̀. Wọ́dẹ̀ gan mama Tolétolé yẹn dùn gan. Mama Tolétolé, mama Gbẹ́bíró. Ìkan tí Whitney fún mi báyìí ni mi ti approve. Foundation kí ló tiẹ̀ ṣe construct ẹ̀ náà. Whitney. Báwo lẹ ṣe construct ẹ̀? Ìyẹn nìkan ni mi ti accept. Dr. Mrs. Kíní ló fún mi ní Dr. Mrs. Shalom náà mo ń béèrè inside, I don't even see her. You are wonderful. Thank you my darling sister. Where is mo dúpẹ́? Ẹ̀yin tí ẹ ti follow backup page mi, please go and follow. Orúkọ tèmi ní Bisola. Èmi máa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Kò sí bá ṣe fẹ́ jẹ́ kí ilé yẹn kó dùn. Tá bá fẹ́ jẹ́ kí ilé yẹn kó dùn, I really miss her. I miss you too my darling. Sisi wa nǹkan ṣe ń check on him. Check on her. Fumines. Whiteley, Bisola Global Foundation. Okay. Bisola Global Foundation yẹn nìkan ni mi ti accept dáadáa.
because wọ́n bá ti lè fi foundation sí àwọn èèyàn máa ya wájú bá ṣe lérò lọ. But thank you so much, I really appreciate the whitening. Ṣé ń check on that sister Mr. Odun Fumines, ṣé ń check on her, how is she doing? Is she doing fine? Sister tá help yẹn a máa míyàn kan again sin tá tún máa help wọn lágbára Ọlọ́run next month. So kí ni mo ń sọ ni pé orúkọ tèmi ní Bisola, ẹ̀yin tẹ́ ẹ ti follow backup page mi Bisola Global Page Backup, ẹ lọ bá mi follow, ẹ̀yin tẹ́ ẹ ti drop review, ẹ lọ drop review, ẹ sọ nǹkan kan tẹ́ mọ̀, bá jẹ́ èèyàn burúkú ni mí, ẹ sọ bẹ́ẹ̀ pé èèyàn burúkú ni Bisola yìí o, ẹ drop review níbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube mi Bisola Global lórí YouTube, please ẹ bá mi subscribe. Ẹ̀yin tẹ́ ti mo dúpẹ́ o Whiteley, thank you so much gbogbo Mr. Odun, gbogbo ẹ̀yin tẹ́ ti lọ sórí Instagram mi tẹ́ ti ń jẹ́ kó dùn bẹ́ẹ̀, mo really appreciate yín. Bisola 5656 ẹ lọ bá mi follow mi lórí Instagram mi. Then ẹ̀yin tẹ́ ti follow lórí TikTok, ẹ̀yin TikTok ẹ ti ń wọ́ mi Bisola ẹ máa bọ̀ ẹ gbọ́ ṣé kí n máa lọ sórí TikTok torí wọ́n ti ń wọ́ mi o, wọ́n ní ẹ máa bọ̀ lórí TikTok, ẹ wá máa ṣe live náà bẹ́ẹ̀, ẹ wá máa ṣe giveaway náà bẹ́ẹ̀. Mo ní mo tiẹ̀ máa ń ṣe ná nígbà kan but Ọlọ́run ṣàánú busy náà ni, so ló jẹ́ kí n tún stop, but I will try kí máa wá bẹ̀ bó ṣe once in a week màá wá. So gbogbo platform mi, gbogbo ẹ̀yin tí ẹ ti follow ẹ jọ̀ọ́ ẹ fìfẹ́ hàn mí, ẹ follow ẹ, kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa bá mi share. Ẹ jẹ́ ká pàdé lọ́la 8 p.m. ní lọ́la 8 p.m. Nigeria time, 8 not 9 o 8 p.m. ní lọ́la. Ẹ dẹ̀ jẹ́ ká tètè dé, ẹ má jẹ́ ká pẹ́. Ọ̀la yẹn ó máa dùn, máa lárinrin, a máa parí topic wa, dẹ̀ máa gbé story èèyàn kan tàbí méjì wá, àwọn èèyàn máa pè wọlé láti lè dá sí. So thank you, God bless you, sweet dream, thank you so much, good night.